ó dá o ẹkú ilé làkàrà ilé ẹkú ọ̀nà làkérò ọ̀nà ọ̀dẹ òdùn bí òbó lójú ọjọ́ ìsinmi òní nínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé náà ní o lórí abala lérèfé tá a mọ́ gbà wọlé ojú wíńdò láti ń yọjú ibo la já sí Kwara lámọ̀ ń wò yìí lọ́dọ̀ àwọn Miyetti Allah ní kí la lọ sí ìròyìn náà ní o àríkànjábàtà lọ́dọ̀ àwọn Miyetti Allah láti gbọ́ wípé ẹni tó jó lórí wọn ní ẹ̀ka ti Ìlọrin ní Kwara State wọ́n ní ó ti jọ́ Ọlọ́run nípè wọ́n ní kí ló ṣe kú Ọlọ́run ní sátọ̀ àmúwọ́ Ọlọ́run ní wọ́n láwọn agbébọn ló pa o wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú alága ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria Alhaji Idris Abubakar Sakaina wọ́n ní ìròyìn kan ló gbé wípé ní nǹkan bí aago 10 alẹ́ ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹjọ oṣù kẹta nínú ọdún 2025 lánàá àwọn agbébọn kan wọ́n lọ ká Abubakar mọ́lé ẹni ọdún 32 mọ́ ilé rẹ̀ tó wà ní agbègbè Òkè Òsè Òkè Òyì ní ìpínlẹ̀ Kwara wọ́n ní iwájú ilé Abubakar ni àwọn agbébọn náà ti bá a tí wọ́n sì yìnbọn pa lójú ẹsẹ̀ láti wọ́n gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ láì gba nǹkan kan lọ́wọ́ rẹ̀ àtẹ̀jáde tí agbẹnusọ ọlọ́pàá Kwara tí wọ́n fi léde ìyẹn Adétóhùn Èjìrẹ́ Adéyẹmí fi léde lọ́jọ́ àìkú fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì sọ pé àwọn ọlọ́pàá bá ọta ìbọn 5 ní iwájú ilé náà kì í ṣe pé wọ́n yìn dálẹ̀ o látara rẹ̀ ni o Èjìrẹ́ Adéyẹmí fi kún pé àwọn ti gbé òkú Abubakar lọ sí ilé ìgbókùpamọ́sí tó wà ní ilé ìwòsàn olùkọ́ni UITH tó wà ní Òkè Òsè. Ó ṣàlàyé pé ẹ̀ka tó máa ń ṣe ìwádìí ìwà ọ̀daràn State Criminal Investigation Department SCID wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà ó sọ àrídájú rẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ takuntakun láti náwó gan àwọn afurasí tó ṣiṣẹ́ láàbì náà ó láti kú tiẹ̀ báyìí o ìyẹn olórí àwọn darandaran ní ẹ̀ka ti Kwara State ó ti jọ́ Ọlọ́run nípè o àmọye màálù tán pa níbi òkú rẹ̀ àwọn òbí ṣe yẹ̀yẹ́ o torí gbogbo èèyàn ló dábẹ́rẹ́ kú ṣùgbọ́n a ní Nàìjíríà ti happen zone náà nù wọ́n sì ti ń bá ìdílé rẹ̀ kẹ́dùn a ní mo máa gbà ládùúrà pé àtẹ̀mí àti Nàìjíríà ò ní bá wa kẹ́dùn láṣẹ Ọlọ́run Èdùmàrè gbogbo ń tẹ́ ẹ bá rí ní ìsọsí ẹ mọ́ wa ń kọ́ sínú comment section. ẹjá kó bẹ́ẹ̀ já dọ́dọ̀ Akpabio àti Natasha ìròyìn ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa update tá a ní fún yín o bí ẹgbẹ́ SERAP ṣe dá sí bẹ́ẹ̀ náà ni fọ́nrán kan táwọn èèyàn pín kiri tán ní Natasha náà ń ṣe bíi ọmọpẹ́nu wọn lòun náà wọ́n ní òun fira rẹ̀ wọ́n ṣàṣoríṣiríṣi ọ̀rọ̀ lórí rẹ̀ mo wá fẹ́ mú fọ́nrán yẹn wá fún yín pé àbí tó ń mú káwọn èèyàn máa ranjú mọ́ rèé nígbà tọ́rọ̀ sì wọ̀ láàrin wọn rèé o á mú wá fún yín gbogbo ń tẹ́ bá rí sí ẹ bá ń sọ ń pa rẹ̀. Pardon me, Mr. President, I was actually engrossed in a discussion that concerns the Senate with my brother, distinguished Senator Akpabio. Distinguished colleagues, she is hereby pardoned that she was engrossed in a discussion with Senator Akpabio, and so she was no longer with the Senate. So people don't believe in miracles. Like I overheard someone saying that no pastor can do any miracle. I challenge him that let him bring somebody that has a stroke in his hand and bring the person. If I pray, but before you bring the person, let them take the person to the hospital and check and find out that the person have a stroke. ó dá o ẹ ti mọ bí mi pé Bobby ibo ló tún já wa sí bus stop tá a dé yìí inú ṣọ́ọ̀ṣì kan ni n ò ní dárúkọ ṣọ́ọ̀ṣì wọn ní Port Harcourt ló wà lára ọ̀rọ̀ kan tí Sowore sọ láìpẹ́ yìí pé irọ́ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ yẹn ń pa àwọn yìí ṣe mírèkù wọ́n mọ stage manage ẹ̀ ni lórí ọ̀rọ̀ arábìnrin kan tó ní òun ra ilé 500 million kìíní tí tán járọ̀ rẹ̀ tán rí láàrin ìjà pé àṣerọ́ ni àṣàn lò ọ́ ni wọ́n ní pásítọ̀ kan ti wá dá Sowore lóhùn pé òun lè ṣe mírèkù tóun o pé tó bá dá Sowore lójú káwọn jọ ṣe challenge pé kórè wá èèyàn kan tó ní àrùn rọpárọsẹ̀ wá fúnra rẹ̀ ní kó gbé wá kó mọ̀ di wípé bóyá lòmíì ló gbé wá kó mọ̀ tún ní òun rè rẹ́ǹtì èèyàn ni ó ní kó lọ hospital kan ṣe ìwádìí fínífíní kan fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ wípé ó ní àrùn rọpárọsẹ̀ pé kó gbé wá ṣọ́ọ̀ṣì òun pé ìṣẹ́jú Sowore ni ó ṣe dìde
Sòwòrẹ́ náà wá dá lóhùn wípé kò ní ìdí kó lóhùn ti accept challenge ẹ̀ ó ní ṣùgbọ́n kò ní ìdí kó mọ́ dúró dé òun kó mú yàn wá ó ní kó gba teaching hospital kan lọ ní Port Harcourt pọ́tá ó ní àwọn èrò pọ̀ ń bẹ̀ ó ní kì í ṣe oní stroke nìkan ní ó rí ìwòsàn ó ní yóò wo àwọn èèyàn sàn rẹpẹtẹ àbí kó relocate ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ sí inú bẹ̀ gangan wọ́n fún láàyè ń bẹ̀ tó bá fi lè dá kó fi dá àwọn dókítà lójú wípé láàrin oṣù kan òun ò gba aláìsàn wọn sàn yóò bò ní jẹjẹrẹ ń bẹ̀ yóò bá ẹni tí orí ń fọ́ tẹ́dọ̀ ń dùn bẹ̀ wọ́n ní kó lọ ọbẹ̀ pé gbogbo èèyàn bìlífù ẹ gbọ́ ṣe kí Sowore lẹ́yìn àbí kí Sowore wáàyàn tí ó mú lọ ọbẹ̀ ṣé ó ní ìdí challenge kan tó ṣe miracle àìmọye ilé ìwòsàn káàkiri kan gbàbẹ̀ lọ kán ti ẹ̀ jẹ́ káwọn àwọn dókítà tá à ń sọ ìkan kó gbá ńlẹ̀ àbí tán bá ti wo gbogbo àwọn aláìsàn sàn tán kí ló kù kò ní iṣẹ́ èèyàn tí ó lọ ilé ìwòsàn mọ́ ara ìjà tí VDM náà sì bá ìkànnù wọn náà jànú ó dà pé Port Harcourt yẹn náà wà Fáfúnyìn àbí kíní jẹ́ tí ń ta water natural water kan báyìí tó ń pè ní miracle water ara ìjà tí ń bá jà nígbà náà nù. ìyún ni ó wàá mú wa bọ́ sórí ọ̀rọ̀ VDM ní ìsìn kì í ṣe ọ̀rọ̀ pásítọ̀ rẹ̀ àbí pásítọ̀ kankan tí ń bá fa wàhálà ọ̀rọ̀ ti lẹ́gẹ̀mí àmì ni o ṣáà sọ fún yín ní àná kọ́ ni àbíjẹ́ tàlámú news wá fún yín tí VDM ń sọ̀rọ̀ nípa ọmọ Tinubu Ṣèyí tí VDM wà China tó ń sọ̀rọ̀ nípa ọmọ Tinubu tí mo ní àwọn kan ní ọ̀ndọ́gbọ́n eléyìí mọ́ jọ àdọ́gbọ́n báyàn ṣe advert ìdìbò ẹni rárá ẹni tí VDM ń sọ dáa VDM fúnra ara rẹ̀ ti fẹnu ara rẹ̀ sọ ó ní òun dọ́gbọ́n sọ fún yín wípé ọmọ Tinubu ó lè ṣe gọ́vnà yín kí ló sì fa mokomoro torí wípé lẹ́gẹ́mí àmì ìwọ́de rẹ̀ lórí n tó sọ ẹ jẹ́ àjọ gbọ́ gbogbo sùrùtù tọ́jọ́ ń bára wọn fà. Very dark man if I don't come this side you don't enter am I swear no going back you don't enter am no going back if I don't mention say Tinubu name at all say na mate or na level or what you want cause am you know say na we dey there you know say na we dey there when it come to Seyi matter na we dey there me I no hear English o I no hear English with all your not speaking up and down you go speak am tire but all my Yoruba I go dey speak go call your translator from now I give you 18 hours and from now so that they go dey translate am for you if I dey do my video cause you go dey follow am mama sepe fun eni Obi look at me very well. Very dark man, for no come this side. Very dark man, ayé ti bàjẹ́. Very dark man, ṣe ti ta. My chairman, my friend. If they are talking of English, can you speak English? Reach Seyi Tinubu. If they are talking of personality, do you close to him at all? If they are talking of intelligence, are you ever close to Seyi at all? In what way? In what manner? Who are you? Obi, very dark man. Anybody wey close to you wey like your matter, wey like you. Don't worry. Only thing we do, apologize video. Go and do video to apologize. Now that you are not mean like that, you are not mean that way. Then we cancel the matter. If you don't make a video, oh wow, I swear with my life, that your court. That court wey you like, you gonna see some men dey. Na the house be that. Now on top your matter, you go end up. Ṣẹ́gbọ́n tó sọ, ó ní pé Seyi Tinubu, I have to say this to you. Your daddy is old. People around him, they don't brain them get. They don't put owala and tako. They might better go to physical one, but don't share. Ejo, ṣé àwọn tó wà ńbẹ̀ tó ṣiṣẹ́ pẹ̀lú president. Ṣé president ló yàn wọ́n ni àbáwọn ló yàn ara wọn. So ó jẹ́ pé wọ́n pé president náà ṣe kí ni wọ́n ti dàgbà wọn ọmọ tó ń ṣe mọ́. Ṣèyí ló máa sọ̀kọ́ tí dáàdì ẹ̀ máa ṣe fún àbí torí dáàdì ọmọ kan tó ń ṣe ọlọ́mọ bá ti gbogbo yín jẹ́ ni. Ọlọ́mọ bá ti gbogbo yín jẹ́ ẹ̀yọ́ ọmọ òwe tẹ̀wọ̀n àbí tẹ́ẹ̀ni láàkáyè èèyàn lo scope ó lo ẹ̀dà ọ̀rọ̀ he uses scope to monkey them ó wá lọ pọ́n wọlé nísàlẹ̀ ìyá ẹ̀ wá líǹkì ó mọ̀ bí tó máa gbà wọlé very dark man you dey look for link you don't know where you wan pass enter your 150 million naira you don spend and finish if e dey your China whatever carry you go there na you go carry you come back here shey you understand olórí burúkú so see any matter now if you don put mouth for any matter for this social media I go dey interrupt you any matter your market wey you dey sell this one for the past 1 year and some months wey you don dey sell we don dey shop dey go I go dey put eyes now don enter am any whatever you want to use against me
Go hide and get down. No worry, me I no get shame o. I no get shame. You don't enter am very dark. Hello, àgùntàn bọlọjọ, òun bẹ́ o. VDM àbí kí ló ń pè ẹ́, òun bẹ́. Very dark brain, òun bẹ́. Stop talking about me. No dey name me. Wèrè ní ẹni. Ṣolófo ní ẹni. You dey defame people. You can feature me so I can drop verse or chorus. Sórí ẹyí ni, ṣé wọlé kò dọ́là lẹ́ẹ̀bí? abẹ́ẹ̀rí nǹkan gbàgbós lọ́tún lọ́sì tí lẹ́gẹ̀mí àmì ò tí ì bọ́ lẹ́tàn àti ẹ̀ tí kò jẹ tán ó náà ni ọ̀gbẹ́ni ṣàṣù náà ló náà tún bọ́ ta wípé kí ló dé àwọn èèyàn ti ń pariwo lé very dark man lórí àwọn ò wá láti gbèjà anybody o ẹjẹ́ á gbọ́rọ̀ lẹ́nu very dark man fún ara rẹ̀ bó ṣe gbèjà ara rẹ̀. I just saw this video on Twitter now, on Instablog on Twitter, and then I understand what Lege Miami is saying, and the truth is that Tinubu deserves an apology from the way I spoke, and the major apology he deserves is an apology of himself associating with a fool like you, Lege, and a coward like you. Even though we say you be coward, you make video of me, but you block me. As I see the video, I say, make I even click this page. You don't understand? I check out, he say you don't even block me. Fear. But that's by the way. Number two, I see a lot of people having a problem with the approach I use in that video. The truth is that I love my country so much and I'm very patriotic. So a lot of things anger me when it concerns Nigeria. Coming to China opened my eyes to a lot. And like I said, China is a world power because of what I see. I don't care. Every other story that is being sold about this country is a lie. They even went as far as telling us that they are racist, they are this, they are that. Came here, it's all different, you know. But then again, let me go to the subject matter. Say my approach is not good. The question is, did I lie? The funniest part is if I talk, anything when I talk for media, I never say anybody will come say, very dark man, you are a liar. This is the truth. They go only say the reverse, say I talk like this. Or they go say the reverse because the person when I talk about is not person where they like or person where they fund them. You don't understand? If you know me, you know I'm a great supporter of Tinubu. Even I went as far as saying I prefer him to be the Lagos State governor. And I have my reasons, which I made known in the video, because I feel like the youth need to have access to power. Now, like I said in the previous video, Tinubu is the closest to power than any youth. And I feel like there are some things he needs to tell those old men that are in power. I said what I said, you know. I didn't defame anybody. I only said what I said. A lot of people there around this father, they are old. They are still operating in the old ways. Their brains are dusty. You understand? Their brains are dusty. That's just the honest truth. Don't be saying that this thing. We need some young guys in charge. And with Tinubu close to the power like that, Tinubu can do a lot for us as a Nigerian youth. A lot for us as a Nigerian youth. If possible, say, even if not only airports, if you tell your father, may they do for the whole 36 states. Do you know the kind of development airports we bring? May they just do airport for the whole 36 states. náà lẹ ti gbọ́ yẹn o bó ti jẹ́ wípé ọ̀rọ̀ very dark man náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ láti ìgbà tó ti sọ láti àná kọ̀hún àbíjẹta wípé gbogbo wọn ti ń bá rẹ ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní orí wọn ti dọ́ta ó ṣe rí inú bí ìgbà tí ọmọ bá lọ iléèwé tí ò mọ̀wé wọ́n sì ti dàgbà lóòótọ́ ṣé wọ́n dàgbà ni ṣùgbọ́n bóyá orí wọn dọ́ta bóyá ò dọ́ta èmi ò mọ tẹlifíṣkóòpù àbí máíkróskóòpù tó fi wò ó ní tó wá fatilẹ́gẹ́mì àmì tó fi wá ń twist ọ̀rọ̀ bóyá bí tóun sì yé sínú torí ẹ̀ náà ṣe máa ń sọ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ máa sọ ẹnu rẹ o torí àwọn tó mọ̀ ọ̀rọ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì rèé ọpọlọ tí ó wà lórí gbogbo àwọn èèyàn lágbàáyé ó yàtọ̀ síra wọn ìmíì gan ọpọlọ ẹ mọ́ ló gbé sórí bí ó ṣe interpret ọ̀rọ̀ rẹ bí ìgbà tí ẹ mọ́ ìkejì rẹ̀ bá ń sọ̀rọ̀ ni yóò rò pé ẹ mọ́ ní bò ń sọ̀rọ̀ mo pe èèyàn kankan lẹ́mọ́ o ṣùgbọ́n mo kàn fi ṣàlàyé ọ̀rọ̀ ni o ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnu very dark man náà ó lé òun náà sì sọ ó ní ó lé lóòótọ́ ó ní ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ lòun sọ àbí orílẹ̀-èdè náà láti rí tán ní nǹkan náà àwọn ọ̀gá ọlọ́pàá lórí ọ̀rọ̀ tí Mohbad tí ọ̀gbẹ́ni ti African TV yẹn wá sọ lọ́jọ́ sí tó lọ́gọ́ ọlọ́pàá sọ wípé àwọn ò wà versatile sí technology imagine tó bá já wọn youth ní ìsìn sí ẹ̀ tí ẹ̀ rí àwọn ọmọ tó ń pè yahoo boys yẹn tó ń kó kán rehabilitate wọn kán jẹ́ kán rí the good side of life kán wá lo ọpọlọ wọn pẹ̀lú technology tán ti ní. Ebi bàbá wa Pastor Kore olórí àwọn EFCC ṣe bó náà sọ̀kan tó lọ́mọ kan ó lòun lè wọ gbowó ń jáde kó mú fóònù
àbí kò ń gbé kọ̀ǹpútà fóun òun ó wọ gbowó òun ọpọlọ àwọn ọmọ yẹn ṣáàpù wọ́n nídìí wọn ìṣèkẹ́ débí kan àgbàlagbà láwọn ìmínú àwọn àgbàlagbà yẹn ò mọ fóònù lò wọ́n táwọn sì ń ṣèjọba wọ́n sì wà ń di ìjọba pọ̀lọpọ̀ wọn ò mọ láríjà kínní ó náà ṣe wá bá wọn sọ̀rọ̀ tẹkinọ́lọ́jì tí ó yé wọn èmi rò wípé ohun very dark man ló kàn le bẹ́ẹ̀ náà ló sì ti sọ ó ní òun prefer kì í ṣe Tinubu kó jẹ́ gómìnà ó sọnù ọ̀rọ̀ rẹ̀ wọ́n mọ bára wọn fa sùúrùtù lọ àwa ní ká jẹ́ kẹ́ rí bó ṣe ń lọ ní ìgboro ayé ni ẹjẹ́ àkó ń bẹ ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin yìí ń polówó oògùn ó fẹ́ consignment ẹ̀ ó fẹ́ ship ẹ̀ sí UK àwọn oògùn tó fi ń mú ọkùnrin wọ́n ti bá ènìyàn pẹ̀lú ẹ̀ ń tó ọ̀dà fún. eléyìí òun ni eléyìí lè máa fi command wọn fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́ tó fi máa rí tiyín rò òun ni mo ní pé tẹ́ bá lò lọ́jọ́ yẹn ẹ̀rí tẹ́ bá ti lò ẹ gbọ́dọ̀ báyàn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì síyàn ẹ lè báyàn sọ̀rọ̀ ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì síyàn ẹ ti rí inú aṣọ rẹ́ẹ̀dì yìí ni ó máa wà bẹ́ẹ̀ ṣe máa lò máa ṣàlàyé fún yín ẹ ti rí ọjà yín ni mò ń dì í ẹ ti rí òun ni mò ń dì í so bóyá máa wà òun ní báyìí òun ni mò ń dì í so bó ṣe máa wà nìyí òun nìyí eléyìí ni fún obìnrin tẹni ó fẹ́ tí oyún mọ́ wọn lọ́rùn separation candle ni tẹ máa fi yà wọ́n kò sáyè fún ìyẹn òun ni eléyìí lè máa lò lè máa fi yà wọ́n bẹ́ẹ̀ ṣe máa lò máa sọ fún yín eléyìí lè máa fi cleanse kọ̀ọ̀kan mẹ́ta yìí lè máa lò òun ni ẹ ti rí mo ti bá yín dì eléyìí òun ni ilẹ̀kẹ̀ fìdí gbowó ṣe ti rí báyìí òun ni mo ti bá yín dì òun náà òun ni ilẹ̀kẹ̀ fìdí gbowó ni mo ti fi sí ẹ̀rọ ìbáyìí bẹ́ẹ̀ ṣe máa gbà á nì ọ́ìlì yìí ni love and attraction tó fi máa love yín dáadáa tẹ bá ń lò gan ó máa ti jẹ́ káwọn èèyàn náà máa attract àwọn èèyàn ẹ ti rí ti ìlú yín ni mo fún yín tó máa mú dọ́là wá táwọn èèyàn náà máa fún yín lówó ẹ ti rí òun nìyí eléyìí ló máa jẹ́ kí kọ́kàn wọn balẹ̀ pẹ̀lú yín pọ̀ nílé máa wò ta mọ́ ó ti yé yín eléyìí máa sọ bẹ́ẹ̀ ṣe máa lò ó nìyẹn powder yẹn lélẹ̀ ṣe rí powder yẹn mo fẹ́ bá yín di powder yẹn síbí báyìí ṣóyè yín torí ọ̀nà tó ń lọ jìn powder yẹn so màá bá yín di powder yẹn màá fi sínú bíbà yà máa dùn. ǹjẹ́ ṣé kò yẹ kán mú ẹ ń bá gbèrú ẹrù yìí gan kán mú pé ó di oògùn olóró sínú ẹrù tó ní gbogbo ojú agbajantis tàn dì kiri gan ládùúrú tẹkinọ́lọ́jì tí Yorùbá ní a sì lè rí àfi ṣe nǹkan gidi àfi bí wọ́n ṣe bàtà yé èèyàn kan jẹ́ àfọ̀gùn bí ó ṣe máa rí tọwọ́ ọkùnrin gbà àfọ̀gùn bá ṣe sídìí kò sí nǹkan míì tá à ń rí rò ọkàn ní agbára wà ń bẹ ṣùgbọ́n ọkàn wa ibi tá à ń ronú sí ibẹ̀ náà là ń darí gbogbo ohun tọ́lọ́run fún wa sí ìrònú burúkú ó pọ̀ lórí ọmọ Áfíríkà gbogbo ohun tó kó ẹwẹ́lẹ́ tó ti ẹ̀lẹ̀mọ̀ gíláàsì wọn ní ilé ìwòta tẹkinọ́lọ́jì wà ń bẹ ẹ̀ fògùn ṣe tẹkinọ́lọ́jì gidi wà ń bẹ ẹ̀ fògùn ṣe bí ẹni tó ṣe òwe lè fún ní ìsìn tó bá wá rè é kú tó rè é pàdé ọkùnrin tó jẹ́ wípé ẹni títí ẹ ti bá tán ti lo kádàrá rẹ̀ tán lórí ìpàdé tíyẹn wá yóò fẹ́ fún pátápátá tí ò lọ́ọ̀bì kankan mọ́ tó dè mọ́lẹ̀ tí ò sì sówó lọ́wọ́ rẹ̀ ṣé ẹ tún wá mọ́ owó oògùn tẹ́ fi tu ẹ mọ̀ tí ẹ ti di separation candle bẹ́ẹ̀ òyìnbó tó ṣe bẹ́ńsù ló ṣèrè sà ẹ jẹ́rè wá nǹkan gidi ṣe àwọn àpárọ̀ tún di lọ lóèbò kò sọkọ mọ́ ń lo èbó nù o it's a pity ìrònú papọ̀ báwọn ọmọ àwọn Áfíríkà ṣe ń ronú lè ní agbára o ó yà ń lẹ́nu gan. ẹ̀yin ọkùnrin ṣe ń kọ́gbọ́n ilẹ̀kẹ̀ yìí ló wù mí rè rọ́ọ̀lù tó yẹ pé ò ní rí kọ́fà ń bẹ̀ lọ́dún mẹ́wàá rè rọ́ọ̀lù torí ipò kan fẹ́ sáré débẹ̀ ó fẹ́ dámira sáré rè rọ́ọ̀lù o. sáàmù rántí ọ̀rọ̀ tèmi ọmọ ológo ìdóbò ọ̀fẹ́ o. ìdí ibi tí ọ̀pọ̀lọpọ̀ ìkóríta ibi tí ọ̀pọ̀lọpọ̀ tán ti sọ ògbónù rèé ẹjọ́ ẹ̀yin mọ̀mọ́ wa ẹ bá ń fi fídíò hàn àwọn ọmọkùnrin yín ẹ sọ fún ẹ kìlọ̀ fún ọ o. ó dáa nígbà yẹn ẹja sáré dẹ́kọ̀ ká dé akó wọn jọ níbi tí ìṣẹ̀lẹ̀ ńlá kan ti ṣẹlẹ̀ o arákùnrin kan náà ni ó gbé odidi Benz mọ́tò
olówó iyebíye wọ́n ní businessman ni ló sì ń gbé bọ̀ wọ́n ní ló sì dúró ní apá kan ibìkan ní akó wọn jọ ló bá sì bẹ̀rẹ̀ sí ní já lóòdù àwọn rò pé lóòdù kí leléyìí sọ fẹ́ fún àwọn aláàwẹ̀ ní nǹkan àwẹ̀ ni lálẹ́ ni o wọ́n ní nígbà táwọn ò fi súnmọ́ wọ́n ní oríṣiríṣi ìdọ̀tí ló kó wá tó wá dàálẹ̀ bí ìgbà téèyàn wá dalẹ̀ nù lé ilẹ̀ lórí àkìtàn lẹ́kọ̀ọ́ ó sì fi bẹ́ǹsì rùn wá mo ní ẹ jẹ́ yẹ̀ díẹ̀ wò dáadáa ṣé kì í ṣe oògùn owó ló wá ṣe ṣé ìṣe pé wọ́n ní ó rè é ṣe ni wọ́n ní rárá wọ́n ní bọ́n ṣe máa dalẹ̀ nù lẹ́kọ̀ọ́ nù ojú títì náà máa gbé ilẹ̀ sí bóun náà ṣe wá máa gbélẹ̀ lójú títì èmi náà máa kọjá lákó wọn jọ ń gbà náà wọn ò rí tán dì báyìí bí ìgbà tán di àkàsò ẹ̀bà ní sínú black nylon ṣé mọ́tò akólẹ̀ ìdélé yín ni. Wait, Oga. Please, excuse me, sir. No. Oga, wait now. Good evening, sir. So, please, what happened? Why do you have to bring your waist here? My brother. Your name, sir? Yes, my brother. What's your name, sir? What's your name? Don't bring my waist here. Okay. See where I live. Okay. Where? Where do you live, sir? Okay. Yeah. So all this one where they do part of me, they all part of so they are all the first one. If I see you mad when you put them on, I don't know. ó dá o nínú abala lérèfé ẹjẹ́ àfilẹ̀ ìkádìí ẹ̀ ńlẹ̀ ká tó wọnú àkójọpọ̀ ìròyìn kan mọ̀ tẹ kọ̀létí sí à ṣùgbọ́n èmi fẹ́ kẹ́ ẹ bá ń kọ̀ǹfàmù ẹ̀ ni o àwọn tí mo sì fẹ́ kán bá ń kọ̀ǹfàmù ẹ̀ náà tán jẹ́ òṣìṣẹ́ Nàìjíríà tó jẹ́ ti federal tẹ́ ẹ bá mọ̀ pé òṣìṣẹ́ federal nìyí ẹ bá wa kọ̀ǹfàmù ẹ̀ wá gbọ́ ní àgbà allegedly wọ́n láàrẹ Tinubu ti pálàṣẹ wípé kán bẹ̀rẹ̀ sí ní yọ owó lára àwọn oṣù àwọn òṣìṣẹ́ Nàìjíríà tó jẹ́ àwọn òṣìṣẹ́ federal mo ní kí ló dé wọ́n ní wọ́n sì owó san fún yín wọ́n ní ẹ mọ̀ wọnú àkáǹtì yín wọ́n náà owó san fún yín mo ní irọ́ wọ́n confirm lẹ́nu àwọn workers bóyá lóòótọ́ ni wọ́n ní December wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́n mọ̀ yọ padà pé system error pé wọ́n sì owó san mo ní ó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà ṣé wà lójú àánú ọmọ Nàìjíríà ni ẹ̀ tí ẹ lè fún wọn wípé ẹ fi tán lọ́rẹ náà ṣùgbọ́n ẹ̀yin workers tó jẹ́ federal workers ẹ jọ̀ọ́ ẹ bá kọ̀ǹfàmù ẹ̀ sanwó san fún yín lóòótọ́ ẹ calculate ẹ̀ fúnra yín kẹ́ ẹ yọ calculator tí ó kó má jẹ́ wípé wọ́n tún yọjú iye tán yọ lọ o wọ́n náà ń wá owó kan wọn rí o ọ̀dọ̀ yín náà sì trace ẹ̀ dé wọ́n sì ní wọ́n sí owó san fún yín ni àìmọye àwọn ṣé ó sálẹ̀ sí owó san fún yàn ní ìsìn kó dá padà ẹ̀yìn sọ lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé adébẹ̀ náà àkójọpọ̀ ròyìn tàṣálẹ́ yìí ẹ mọ̀ bá a ká lọ o. tá a bá sọ wípé àṣírí kéèyàn dàbí ọ̀dọ́ pẹ̀lú bí ọjọ́ orí rẹ̀ ṣe ń dàgbà sí òsì nínú ìgò ìyàrá ìwádìí ìmọ̀ sáyẹ́ǹsì tàbí ìyanu mẹ́rìírí ṣùgbọ́n àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. ìwé yìí ń ṣàwárí ìlànà pàtàkì fún ìgbé ayé tí yóò pẹ́ kánrin kése kì í ṣe kéèyàn pẹ́ lásán o ṣùgbọ́n kéèyàn gbé ìgbé ayé tó dára pẹ̀lú àlàáfíà ìfaradà àti ayọ̀ nínú gbogbo ìpele ayé rẹ̀. Ra ìwé Ageless Living, Unlock the Secret to Staying Young as You Grow lónìí kí o lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ sí ìgbé ayé kánrin kése. Babájídé Moronfolu, òǹkọ̀wé Ageless Living, Unlock the Secret to Staying Young as You Grow. Ó jẹ́ akọ̀wé akọ́ṣẹ́mọṣẹ́ kan tó ní ìrírí tó gbòòrò nínú ìbánisọ̀rọ̀, ìròyìn, ìmọ̀ sáyẹ́ǹsì nípa ìwà ènìyàn àti ìtọ́jú àìsàn. Ó ti jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó ń fohùn polongo ọjà ní Nàìjíríà nígbà kan rí, Association of Voiceover Artists of Nigeria, AVOA. Ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tó dáńtọ́ tó sì gbẹ̀yẹ nínú ètò rédíò ní Nàìjíríà yẹn Nigeria Media Merit Award NMMA 2007-2008 àti olùgbà ẹ̀bùn ìdàgbàsókè iṣẹ́ tẹlifíṣọ̀n Nigeria Media Merit Award 2008-2009. Ó tún gba ẹ̀bùn kárí ọdún 2022 ní Integrated Care Solutions Bayshore Healthcare Canada. Ra ìwé Ageless Living, Unlock the Secrets to Staying Young as You Grow tí Babájídé Moronfolu kọ lónìí. Ó wà lórí Amazon. Fún àwọn tó ń bẹ ní Nàìjíríà ẹ lè kàn sí Concrete Communications Limited 8 Musa Ako Estate Musa Ako Close off Akin Shiyemi Street off Allen Avenue Ìkẹjà Lagos. Ẹ sì tún lè pè 0703 6745 550.
káre ilé Ifẹ̀, èrò káre ilé Ifẹ̀, ilé Ifẹ̀ òye, èrò káre ilé Ifẹ̀. Mọ́rẹ́mí Àjàsorò, mọ́rẹ́mí Àjàsorò, ewúrẹ́ ilé mi yọ̀gbọ̀n wá o. Mọ́rẹ́mí Àjàsorò, àgùntàn ilé ìyẹ̀mọ̀ wá o. Mo rántí orin yẹn dáadáa. Ẹ̀yin ọmọ Fẹ̀dà, gbogbo ọmọ Fẹ̀ tí ń bá ní ọmọ Fẹ̀dà, ọmọ Yorùbá pátápátá ni mò ń ké sí torí ibi ojúmọ́ ti mọ́ wáyé nù o. Mọ́rẹ́mí Àjàsorò, orin gùn mi. Àwọn orin tá a dé bánu ṣé ká a lè pè ní folk song, ṣùgbọ́n a lè pè ní orin ìbílẹ̀, orin orílẹ̀. Orin orílẹ̀ gan ni ká pé èrò káre ilé Ifẹ̀, èrò káre ilé Ifẹ̀, ilé Ifẹ̀ òye, èrò káre ilé Ifẹ̀. Ìyá Olúorógbó Mọ́rẹ̀mí náà ń ké sí àwọn àríyànjiyàn kan wà lórí ọ̀rọ̀ Mọ́rẹ̀mí pé sẹ́lù lè fẹ́ náà gbé sí. In fact káàtì ẹ̀ tó sọ̀yún wọ́n ní the highest status èrè tó ń gbẹ tó ga jù ní Áfíríkà wọ́n ní ti Mọ́rẹ̀mí ni. Mo rí báyìí, èmi náà ń wò lókèrè rí báyìí ni. Jẹ́jẹ́ gbé nǹkan tiwa lárugẹ, ṣùgbọ́n nípa ibi tán bí sí, ibi tó ti ṣẹ̀wá kan lọ́fà ni, ṣùgbọ́n wọ́n tún ti ń fi yé wa báyìí pé wọ́n bí sọ́fà ní lóòótọ́, ṣùgbọ́n kì í sọmọ Ọ̀fà, wọ́n lọ́mọ Ọ̀fẹ́ ni. Àwọn kan ló lọ lọ́kọ̀ ń fẹ̀ ni, wọ́n ní ọmọ Ọ̀fà. Gbogbo ẹ̀ sáàrù sítórì wà, ṣé sítórì bá tiẹ̀ wà ń dàrú, ṣé sítórì tó jọmọ fẹ̀ orírun Yorùbá síbẹ̀ ló yẹ kó ti kí sítórì ti máa dàrú. Kí ni ìmọ̀ bí mi nínú tá bá ń sọ àwọn sítórì kan tí ò sí, ó yẹ kẹ́rì wà. Torí ẹ̀ mo mọ̀ láìkí Europe fún kinní yẹn o, wọ́n wò lékẹ̀ àwọn tí wọ́n bá ti ẹ̀ ń ba owó nǹkan jẹ́ pé bóyá ó ti hold àbó lè wò n tó jẹ́ ẹ̀rí wípé ọdún báyìí ìgbà báyìí àwọn báyìí ló ní yóò wà ń bẹ́ẹ̀. A ní mo kọjá títì kan láìpẹ́ yìí, òkúta ló fi ṣe, ó pé irú òkúta wo lélẹ̀. Tẹ́ ẹ bá wa mọ́tò kò sí bẹ́ẹ̀ ra mọ́tò tuntun ẹ mọ̀ gbọ́ gidigidi lẹ́mọ̀ kọjá lórí ẹ̀. Nígbà tí mo bus park sígbà tí mo wo ọdún tán ṣe, mo rí 16 kìíní kan 16 kìíní kan. Mo títì ló pẹ́ tó yìí wọ́n dẹ̀ maintain ẹ̀. Ẹ lọ wo títì Nàìjíríà títí ló wá lo ọdún mẹ́wàá, ó gbìyànjú ní. Ẹ káàbọ̀ jàre ẹ̀yin olólùfẹ́ wa, wo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin ọlọ́mọ orílẹ̀-èdè lórí ìkànnì yìí tọ́lọ́run so wá pọ̀ tó kó wa pọ̀, tí à ń kọ́mọ lùbọ́ tí Ọlọ́run sì fayọ̀ sáàrin ìwà ibà ròyìn náà ní ibà bí wọn débẹ̀ ibà ìrìnà ibà sáwọn olé ibà rìn gínìgínì tí kú bí àti kú ó ti kó tẹ́ẹ̀mọ́ jẹ́dẹ́ lónìí ọjọ́ ìsinmi, èyí ní ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2025. Ẹ lè pè mí ní ibà ọ̀pá parada àyẹ́parada ó dọ̀gá rẹ̀ ọ̀gára parada ó dà ya ibà ọ̀pá kọ́kọ́ pété yín náà rí o, ibà ọkọ̀ sweet 16 èmi náà ni èmi náà ń pè ní ibà gbé wọn débẹ̀ ibà ìrìnà ibà sáwọn olé ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajẹ́nímú ní pẹ́kọ̀rọ̀ ibà kọ̀ǹfàmù kó tó sẹ́ndì ìròyìn òfégè pọ̀ lórí ẹ̀rọ ayélujára àmọ́ kọ̀ǹfàmù ẹ̀ dáadáa. Mistake yẹn wọ́n ṣe mistake sẹ́ndì ẹ̀ ń gbà mí náà, àwa tí ẹ̀ mọ́ yẹ̀yẹ́ mistake ń bí ni ibà yẹ̀yẹ́ mistake ibà ju pílò mi sí mi kí n ju pílò sí ọ. Tọkọtaya ẹ máa ṣeré nínú ilé ẹ máa bára yín ṣeré pílò, ẹ máa ju pílò lura yín, ẹ máa fàwàdà díẹ̀díẹ̀ sígbéyàwó. Gbogbo ìgbà náà ni I'm the father of the house, ẹ máa lejú kiri sí o. Ẹ jẹ́ rè padà lọ́lé kẹ́rì dáláwàdà ńlé ní tí mú gbéyàwó live long inú o. Èmi náà wá ní ibà àlẹ́jẹ́lì ibà mo ti ṣàlàyé àlẹ́jẹ́lì fún yín. Bá gbéròyìn àlẹ́jẹ́lì àwa ìgbéròyìn rọ́mbì, ṣùgbọ́n àlẹ́jẹ́lì yẹn shock absorber ti wà nù. Àti wípé bí nǹkan bá wà àlẹ́jẹ́lì ẹ̀sùn wọ́n fẹ̀sùn kàn yàn ni, kì í ṣe pé wọ́n ní ẹni yẹn ṣe inú presentation bí yẹn ṣe máa present kan nìyẹn. Ẹ tún lè pè mí ní ibà reportedly, ní pé reportedly ní kíní yìí o, ìtumọ̀ rẹ̀ ní wípé wọ́n fi bà yín lórúkọ jẹ́ o. Kán ní olè ní ọ́, ó yàtọ̀ sí ṣé wọ́n ló mú kíní yẹn, ṣé kó yàtọ̀ síra wọn. Olè ní ọ́, o ti dájọ́ rẹ̀,
láì tí ìmọ̀ bòyó lè ní tí ìbá wá sọ lè ń kọ́ ó ti jẹ̀bi ẹnu. ṣùgbọ́n kó o rí ọ̀gbẹ́ni Bobby ní ìsìnkú ní ọ̀gbẹ́ni Bobby owó tí mo fi sáré ẹbẹ̀ ṣé wọ́n ló mú àìsí máa lé mi mo mú èmi kọ́ mo mú o ó dà ìwọ ló mú èmi kọ́ mo mú àjọ wa máa fà á títí tí ó fi yanjú tá a fi mẹ́ńtó mu ṣé mo pé tá a bá mẹ́ńtó mu tí ìbá ṣe mi èmi ọ̀gbẹ́ni Bobby mú ò ní lè náwó àbùkù sẹ́ni yẹn wípé ó sì lé mi mo mú yóò sọ fún mi pé mo ò níwọ̀ ló mú mo béèrè lọ́wọ́ rẹ̀ ni ìdáhùn ìbéèrè òfàjà mo àlejẹ́lì gbogbo tẹ ẹ̀yin náà tẹ́ ń kọ nǹkan àwọn mọ̀mọ́ wa kan ti bẹ̀rẹ̀ sí ní kọ́ tẹ́ ẹ bá kọ àwọn nǹkan kan tẹ́ ẹ lẹ́rìí rẹ̀ lọ́wọ́ tàbí tẹ́ ẹ fẹ́ kọ́ ẹjọ́ kẹ́ tó kọjá ẹ máa fàlẹ́jẹ́lì sí ẹ máa fàlẹ́jẹ́lì sí Tinubu ṣe nǹkan kan mo máa ń wá àwọn ìyá wa kan lórí comment section o lè ní kíní kan ẹ máa fàlẹ́jẹ́lì sí tán bá ní ẹ mú rìsíìtì ibi tó ti jalè wá èyí tẹ́ ń pààrẹ Tinubu ní orúkọ kan tẹ́ ní ó ṣe nǹkan kan ó lè ní abẹ́ ìṣèjọba ẹ bá ní ẹ mú rìsíìtì personally ẹ kàn gbàgbé pé gbogbo èèyàn wá sórí ẹ̀rọ ayélujára wá rojọ́ personally ní ìsìn kan wá ní ẹ mú rìsíìtì wá àbí kẹ́ ẹ mú ẹ̀rí wá ibi tó ti jalè sójà ẹ̀ ló lè ẹ ló kówó jẹ ẹ mú ẹ̀rí wá ṣé rí àwọn òótọ́ kan wà tí gbogbo wa mọ̀ tán máa ń pè ní common truth sórí ọjọ́ tí common truth tán bá gbé ẹrù common truth lé odidi èèyàn kan lórí ṣe rí ẹni tán bá sì torí ẹ̀ fàgbọn òní dúró jẹ́ ń bẹ̀ gbogbo oríṣiríṣi tá à ń pín kiri lórí ẹ̀rọ ayélujára tán bá di ẹrù rẹ̀ lé èèyàn kan lórí pé òkè ìwọ la rí mú wá jẹ́wọ́ orí tó ti jalè fún wa yóò lè díẹ̀ kó tó lè proof ara rẹ̀ ẹ mọ̀ falẹ̀ jẹ́lì sí èmi ò ní ẹ mọ̀ sọ wọn ò ní ká ẹ mọ̀ fẹ̀sùn kàn yẹn ẹ falẹ̀ jẹ́lì sí ó dá oníkọ̀ọ́kẹ́ kejì ìyá mi yọ̀ọ̀dà fún yín wọ́n ní ọmọdé gbọ́n àgbàgbọ́n láìdálẹ̀ ẹ̀fẹ̀ orin ìfẹ́ náà la fi wọlé folk song wa la sì múlò àti ìkọrin yẹn kankan báyìí débi pàmò ṣe sí àmúrelé wa ẹ bá ròyìn náà ní bá ròyìn káfàtà fún orílẹ̀-èdè Yorùbá òmìnira ti wà nú ọkàn wa kó dọ́wọ́ wa ló kúra yìí o rálì ń bọ̀ ṣùgbọ́n gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ inú ayé yìí náà Nàìjíríà wà lára inú ayé la mú wá fún yín kì í ṣèròyìn Nàìjíríà nìkan wo ọ̀rọ̀ Natasha bàbá náà tú àdẹ́ni mọ́ gbogbo àṣírí àwọn ará bí torí ẹ̀ la fi mọ́ ṣe program lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ wo táìmù ní program táìmù ní torí ẹ̀ lẹ́sẹ̀ rí pé nínú ìròyìn wa kò sí ìròyìn tá a bá gbé á lọ mọ́ra wọn tó yẹ pé ọ̀rọ̀ Yorùbá nìsín ó ṣàjẹyọ ń bẹ̀ ni ọ̀nà tọ́lọ́hún oníkálukú náà ni máa ń mọ ọ̀nà rẹ̀ ọ̀nà tọ́lọ́hún pè àwa sí lélẹ̀ tó sì jẹ wa ọ̀nà tó pè wá sí rẹ̀ torí ẹ̀ la ṣe máa ń mo mọ̀ pé ẹ ti mí ìsinmi lórí live shows máa mọ̀ sílẹ̀ kọ̀ọ̀kan mo ti ṣèlérí títí táìmù ní yóò dáa fún gbogbo wa yóò dáa o lẹ́nìí kí wàá mọ̀ gbé níbẹ̀ nú àwọn àkórí ìròyìn abala àkórí ìròyìn gbogbo tẹ́ rí inú lérèfé kí ni o gbogbo tẹ́ rí inú lérèfé ibo láti yọjú ojú fèrèsé láti yọjú ẹnu ọ̀nà láàmú ìgbàwọlé báyìí àkọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn táwọn mú wá fún yín ó náà ní ti ọ̀rọ̀ Natasha náà tún ní o àjọ Social Economic Rights and Accountability SERAP wọ́n ti gbéná ojú ẹkùn Akpabio wọ́n ti sọ wípé tí ò bá dá padà owó bàbá àjẹbù gbogbo suspension tó lóun fún Natasha tí ò bá dá padà láàrin 48 hours ọjọ́ méjì nìyẹn táwọn bá sọ́jọ́ méjì ní 48 hours bẹ́ẹ̀ ni ọjọ́ méjì táwọn fún lọ́jọ́ méjì tí ò bá dá padà gbàdúgbàdú ó dòwó àgbàdo lọ́wọ́ rẹ̀ pé àwọn ó gbé lọ ilé ẹjọ́ pápápá pé nítorí pé kí ni wọ́n ní agbára tí ilé ìgbìmọ̀ asòfin òní ló ń lò wọ́n ní torí pé àwọn èèyàn àwọn aráàlú ló yan gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn àtàpàbí fúnra rẹ̀ ló yan wọ́n bẹ̀ wọ́n ní aráàlú náà ló lágbára láti rìkọ́ọ̀lù asòfin wọn ẹ wá ní ẹ fún èèyàn ní suspension pé kí ni ìtumọ̀ rẹ̀ pé ẹ wá lẹ́ suspend èèyàn pé rárá o 48 hours pàápàá jùlọ wọ́n náà méjèèjì ló yẹ kán step down wọ́n ló yẹ kí Akpabio náà step down wọ́n náà méjèèjì ló yẹ kán kúrò nílé ìgbìmọ̀ asòfin kán sì bẹ̀rẹ̀ investigation àmú ọ̀rọ̀ Aisha Yesufu àmú náà wà fún nǹkan náà gbogbo àwọn èèyàn ń sọ wípé kí ló dé
ẹ fẹ́ kan bà institution jẹ́, ẹ fẹ́ kan bà institution jẹ́, ẹ̀yin náà lẹ́sìn ń roko sípa ọ̀nà ìparun institution lawmakers. Àmọ́rọ̀ bọ̀ àfún yín bẹ̀ lónìí. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìkan ní òun fẹ́ tú àṣírí ara òun pé òun ló ń fa tó ṣẹlẹ̀. Àmúròyìn rẹ̀ náà wà fún yín lónìí náà ni kò ní dọ́lẹ̀. Yín náà sì ti rí nínú abala lérèfé gbogbo ìgbèkúgbè tán gbé kiri nípa Natasha nígbà tó kọ́kọ́ délé ìgbìmọ̀ aṣòfin tójú ẹ̀ sí ìrọ̀ǹgbà yẹn tí gbogbo wọn lòun ló ń ṣe sí wọn. Ẹ mọ̀ gbọ́rọ̀ ọ̀dọ̀ tí ẹ̀yin ṣe lámòjú kúrò lára obìnrin gbogbo tẹ́ bá ti rí inú skẹ́ẹ̀tì báyìí gbogbo ẹlẹ́mọ̀ fẹ́ débẹ̀. Àmùkúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni tabako ń bẹ̀ tán á dé ọ̀dọ̀ àwọn NDLEA o àwọn tó máa dẹ́kun oògùn olóró wọ́n láwọn súùtì kan ẹ̀yin òbí ẹ wá gbọ́rọ̀ wọ́n láwọn súùtì kan wà tó ń pè ní kándì bíi gọ́ọ̀mù báyìí ni tó ń kó wọlé wọ́n ní oògùn olóró wà ń bẹ̀ gbogbo tẹ́ ẹ bá ń rà fún ọmọ yín wọ́n ya cartoon sáwọn kan wọ́n ya bèbí sáwọn kan wọ́n ní gbogbo nǹkan tẹ́ ẹ bá ń rà tí ìṣe tẹ́ẹ̀ tí ìmọ̀ rà tẹ́lẹ̀ wọ́n ní ẹ mọ̀ sọ nǹkan ra o wọ́n lóògùn olóró náà dọ́gbọ́n kó wọlé mo ní sọ́tún fẹ́ bàjẹ́ àwọn ọmọ kéékèèké jẹ́ ní báyìí ọ̀rọ̀ yẹn ò tí ẹ̀ yé mi kò gbà nìkan yé mi pẹ̀lú oògùn olóró Nàìjíríà mo ní láyé ìgbà tá a máa ń ra bàbá dúdú láyé ìgbà tá a máa ń ra ọ̀kín bisikíìtì láyé ìgbà tá a máa ń ra ìkànnà gòwánù tó máa fi oyin ṣe àwọn kan máa ń fi rèké ṣe gbogbo kíní ìlà àdébà kò sí jẹkújẹ ń gbà náà kí ló wá dé Nàìjíríà súùtì wo gan ni Nàìjíríà ń ṣe súùtì lásán àlè ìdásí súùtì lásán àlè ìdásí Nàìjíríà ibo lè kán náà gòwá ń lọ gbogbo àwọn kíní yẹn ló yẹ ká ti rí company tó máa repackage ẹ̀ rebrand ẹ̀ tó fi wá jẹ́ gbogbo ẹ̀ import náà ni wọ́n tún import débi wípé wọ́n tún ń kòkòkò èmi náà jẹ́ kan lọ́jọ́ sí ń bí àwọn kíní yẹn wọ́n lóògùn olóró nú lóòótọ́ o sẹ́mi náà ti wá lóògùn olóró nú Ọlọ́run ṣàánú mi àyà àwẹ̀ ń gbó àyà ń tiẹ̀ ó rọ jọ síbì kan ni dẹ́rẹ́bà wa kan ló fún un jẹ́ lèmi náà jẹ́ báyìí ó dàbí ìgbà téèyàn bá bí mẹ́ńtọ̀ lẹ́nu tá ń ti lo oògùn ikọ́ kan tá a máa ń lò nígbà kan kọflin kan tá a máa ń lò bó ṣe rí lẹ́nu nù nígbà tí mo jẹ tán mo fẹ́ mọ̀ bì ó ní kí n gbà sí mo ní àbí àbáyé ń ṣe ọ́ pàṣẹ oògùn olóró rí àṣírí ṣe tú sọ́wọ́ NDLEA. arákùnrin mẹ́ẹ̀ àwọn àdé ọ̀dọ̀ President Khan níbi tá a ti rí fídíò kan níbi tí wọ́n ti lọ bá wọn sínú àwọn aláàwẹ̀ mùsùlùmí aláàwẹ̀ lábá ń dúpẹ́ pé irú eléyìí lámọ̀ rí o àní rí báyìí o irú ẹ̀ lámọ̀ rí láwùjọ o kí kìrìsìtẹ́nì àti mùsùlùmí kan fọwọ́sowọ́pọ̀ kan sí gbogbo ẹ̀ ní mẹ́lọ́mẹ́lọ́ láwọn mùsùlùmí kan bá jáde wọ́n ṣe jáde lórí ọ̀rọ̀ ta láàfin Ọ̀yọ́ wọ́n máa tẹ́ àdọ́gbọ́n bá sọ tẹ́lẹ̀ ni wọ́n máa tẹ́ báyìí torí àwọn alálàáfíà àtàwọn ọmọ ọkọ àárín wọn la ṣe ń yọ̀rọ̀ sọ ṣùgbọ́n ní ìsìn àákọjú wọn láwọn ò fẹ́ kógun wọn mi ni àwọn máa lè kán wọ́n ti rò páwọn ti gbapò ọmọ ọ̀kan lẹ̀ Yorùbá wọ́n máa lè ṣe lọ́ máa lè ó mọ̀ jẹ́ ṣé ẹrú lè dọmọ ni a ṣe yín bí ọmọ ṣùgbọ́n ẹrú náà lẹ fẹ́ jẹ́ kó sí bọ́n ṣe ṣebòlù tí ò ní rùn kò sí bọ́n ṣe gbọ́mọ ẹrú sórí bẹ́ẹ̀dì yóò yí jábọ́ ọmọ lẹ̀lẹ̀ níyàn tó wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀sìn ìtàn mú alátòkèrè ẹ̀yin ọmọ ẹ má bínú o ọ̀rọ̀ ọmọ tàbá yín díẹ̀díẹ̀ o ṣùgbọ́n ẹ máa rántí wípé lórí ìkànnì àwa ìkóyàn pọ̀ aláwọn ọmọ ọkọ àsì nítorí ọmọ ọkọ kágbà nítorí àwùjáde kí tó tán lẹ́nu mo máa rántí àfá Akíìmù mo máa rántí bàbá wa ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Yorùbá wọn lè fọ̀rọ̀ Yorùbá nìsan sí aṣáàdúpẹ́ pé bàbá Sunday Igboho ti ṣe ìkìlọ̀ ńlá fún wọn kán sọ́ra àwọn alábọ̀dé àwọn ìran Fúlàní tó wá ń ṣe bí Yorùbá láàrin wa ọ̀rọ̀ ẹ̀sìn náà fẹ́ fi da kìnìún wọ́n fọwọ́ lálẹ̀ mọ̀túnmọ̀ Aláàfin ni kì í máa ṣe àwọn Ọ̀yọ́ nìkan gbogbo Yorùbá mọ̀ ní ọmọ dìde bí ọ̀rọ̀ ọ̀fẹ́ ni wọ́n bá ti ẹ̀ ń fi gbogbo orírun ṣeré fi Ọ̀yọ́ sí fi fẹ̀ sí tó bẹ́ẹ̀ àmì gbà fún yín ni yóò dùn yín ni yóò sì dùn yín as e dey pain you as e dey sweet us e dey pain them as e dey sweet us e dey pain them ọ̀rọ̀ sàríà yẹn dùn wọ́n bá gbà wọ́n gbogbo ọ̀nà náà ń wá láti fi ba orí àpèrè jẹ́ láti fi dilute corrupt orí àpèrè wa àní gbà fún ọ àní gbà fún ọ àmù kúlẹ̀kúlẹ̀ wà fún yín gbogbo ọ̀rọ̀ tán ń sọ náà bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ìmáàmù yìí níbi tí
president àwọn CAN, Christian Association of Nigeria, káàfàtà gbogbo Nigeria, ó rí ìbáyín sínú. Ìkànnà àwọn ìmáàmù ìsírè ó gbà wọn tọwọ́ tẹsẹ̀ nínú mosque, ẹ̀yìn kan sì jáde pàápàá jù ilẹ̀ Yorùbá náà sí ni tí wọ́n wá fẹ́ lejú tilẹ̀ Haúsá lọ báyìí, ẹ wá jáde ẹ̀ ń sọ̀rọ̀ àlùfàǹsà sẹ́ni yẹn pé kí ló dé tí ó mọ̀ ní Ọlọ́run kan náà lẹ̀ sí àmúfọ́nrán rẹ̀ bọ̀ wá fún yín kẹ́ ẹ bá mọ̀ wípé àmọ́ ń tà ń sọ. ẹjẹ́ àdẹnubọ àwọn ọmọ àlè tán pera àwọn lọ́mọ ọkọ yìí tán fẹ́ fi ẹ̀sìn mùsùlùmí dá wàhálà àlẹ́ àwọn jàgídíjàgan. ṣùgbọ́n ẹmọ́jẹ́ àkó èèyàn pọ̀, mistake yẹn àwọn ò ní ṣe láíláí. àwọn èèyàn gidi, àwọn ọmọ ọkọ Yorùbá tán ṣẹ̀sìn mùsùlùmí wà yóò sì dáa fún wọn, yóò yẹ wọn kò ní yẹ ẹlẹ́ ara wọn ní máàmù eléyìí tó fààyè gba pírẹsidẹ́ǹtì kan tó wá ń sọ wípé ẹlẹ́sẹ̀ ní bá ṣe nìkan náà mọ́ ó dá ààbò ilébẹ̀ lónìí náà ni kò ní dọ́ra bá wá kó ń bẹ́ àádé ọ̀dọ̀ Dr. Abati, ọ̀rọ̀ tún kan Dr. Abati lẹ́nìí, ọ̀rọ̀ tún kan Dr. Abati lẹ́nìí. mo ní ọjọ́ wo ni Dr. Abati àti Wike tó fẹ́ sinmi ogun lórí ọ̀rọ̀ Rivers, nǹkan kí ẹsẹ̀ ràgò ń bẹ́ o, ọ̀rọ̀ tí níyanjú Fubara náà ta rò pé bóyá lẹ́yìn ìgbà tí Supreme Court dájọ́ bóyá òun náà ó sì mẹ̀dọ̀ díẹ̀ kó sì mẹ̀dọ̀ kankan o. ó lóun sì ń retí ìwé ìdájọ́ tí Supreme Court fi dájọ́, ó níbẹ̀ ní details wà, ó ní oníkálukú kan túmọ̀ ẹ̀ bó ṣe wọ́n ní. bẹ́ẹ̀ náà ni Dr. Abasi náà bá gbaná jẹ wípé ọ̀dẹ̀ ni ẹni tí ò bá lè dùn, òun sì máa ń lo àwọn ọ̀rọ̀ àlùfàǹsá kan pé ọ̀dẹ̀ òmùgọ̀ amukun mẹ́kọ ṣẹ̀ṣẹ̀ dé ó lóun lẹ́ni tí wọ́n bá dá tílé ẹjọ́ bá dájọ́ tí ò dúró de ìwé ìdájọ́ tí ò mọ kúlẹ̀kúlẹ̀ tó lọ ń túmọ̀ ẹ̀ bó ṣe wò mú ní. ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu Dr. Abati. ṣùgbọ́n ó tábá Wike ó lu pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàṣán, ó sì sọ ọ̀rẹ́ Tinubu náà ń wòran mọ̀ ní ó dà áàmù wá fún yín lónìí. bẹ́ẹ̀ náà kì í sóò nìkan láàmù wá, áàmù àwọn ọmọ Rivers, ọmọ ìpínlẹ̀ Rivers táwọn náà ń sọ wípé ẹ wà ẹni Fubara lágídí, ẹni Fubara lágídí, ẹni Fubara ò lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ, bí wọ́n ṣe ń pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ kéèyàn ò ráyè lọ rọ́nà lọ. wọ́n ní ẹ̀ńdẹ́ sọ fún wèrè náà kó sinmi ogun pé institution náà pé ẹ mọ́kàn fojú èèyàn lásán wo Fubara, institution kan lòun náà, pé gómìnà kan lòun náà. bóun ní gómìnà méjì ó sì mọ́ rúùlù, ìkan wà l'Àbújá ìkan wà nípínlẹ̀ Rivers, pé kò pọ́síbù bàbá àṣàlẹ̀ yàtọ̀ sí ọmọ àṣàlẹ̀. mo ní ẹ lálàyé tẹ́ fẹ́ sí, mo ní ó dá ẹ dúró dénú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí, á fún yín láàyè àtẹ̀yìnsí rẹpẹtẹ. àwọn èèyàn wa náà wà ń bí àwọn olóyè àwọn ọlọ́gbọ́n wọ́n bá yín fọgbọ́n gbé, àbí ẹ̀yin èèyàn mi mo represent yín dáadáa. ó dá káwọn àmọ́ fi káde gbogbo abala àkórí ìròyìn ńlẹ̀ á dé Ọ̀ṣun lọ́dọ̀ gómìnà Adeleke, gómìnà oníjó. wọ́n ti sọ fún àwọn oníjó tí bọ̀dá Jackson jó, wọ́n lórúkọ ní rò wọ́n àpèjẹ́ a sì wọ́n rọmọ, wọ́n ní wọ́n fi ń ṣe health wọn ní bí exercise. àmọ́ níyàn náà dá, èmi náà wàá gbà ládùúrà fún wọn wípé health wọn ò ní mẹ́hẹ̀ o láti Ọlọ́run Èdùmàrè. wọ́n ní bàbá ń dọ́gbọ́n ṣe exercise ní èmi náà sì rí bí wọ́n ti ń ṣe exercise àfihàn ìlànà tóun àtọmọ rẹ̀ Rambo àbí kí náà pé kí ló kọ yún tán jọ ń ṣe exercise. mo ní ọ̀dà tí bàbá sáà ń gbìn tó sáà ń gbìn, mo ní kí ni bàbá yìí ń gbé, ẹ̀rù wọn náà ń gbé táàrí ẹ̀rù àìfojúrí ṣùgbọ́n wọn náà ń dọ́gbọ́n ṣe exercise ní àdébẹ̀ níbi tí wọ́n ti mú ẹnu mọ́ ọ̀rọ̀ ìdìbò alága tán dì. wọ́n tanu bá Anthony General náà pé nígbà náà wọ́n sọ fáwọn pé kàn mọ́ dìbò pé ṣé àwọn òwà àtàṣe pa nípínlẹ̀ àwọn ni. wọ́n wá kó àwọn ọba jọ, gbogbo àwọn ọba Ọ̀ṣun pé ẹ wá o, àwọn nídìí ìrànlọ́wọ́ yín, àwọn nídìí sọ́pọ́ọ̀tì yín o, agbátẹrù yín ṣe kókó, àjọ ń ṣe ni o, ẹ mọ́ dán nìkan dá o. àfi mo ṣe tajú kán tí mo rí Olúwo ń bẹ àpẹlọ bàálù mi rèé ìbá ṣe gbogbo ohun tó ní kó tó dé, mi ò tí ẹ̀ mọ̀ pé ó lè wà ń bẹ̀ torí rẹ́gísítà ọba, àwọn ọba túmọ̀ ọba náà ni pé ọba alẹ̀ Yorùbá aláṣẹ kejì òòṣà, òun sì ti lóhun ìṣe kejì òòṣà, ó ti lóhun gbogbo characteristics ọba, ó ti ní kí òun ò bọ́n ní, ó ti lóhun ìṣẹ́ lẹ́bọ, wọn bá yòókù sì rèé wọ́n lẹ́lẹ́bọ náà bí àṣà Yorùbá àti ìṣe Yorùbá ṣe gbé kalẹ̀. Kìrìsìtẹ́nì náà ń ṣẹbọ, kò sẹ́ni tí ìṣẹbọ náà Mùsùlùmí náà ń ṣẹbọ, ṣùgbọ́n lọ́dọ̀ tí wọn ọ̀tọ̀ ní bẹ́yìn ṣe rí ẹbọ, ọ̀tọ̀ ní báwọn ṣe rí ẹbọ, oníkálùkù ló lẹ́bọ tí ń ṣe. ó ló ti ẹ̀wà nú Bíbélì náà Abraham blessings are mine, tá ń claim ìbùkún rẹ̀, mo náà gan-an náà pèlò ẹbọ.
ẹ̀ka bíbélì yìí débẹ̀ ó pẹ̀lú ẹbọ ìgbà tí Jésù sì dé ó lóun ò wá láti wá fọ́ òfin òun wá láti wá fi ìfẹ́ sáàrin àwọn èèyàn ni n tó sọnù bí ìbá ṣe bẹ́ẹ̀ wọ́n ti yọ Old Testament kúrò ní bíbélì New Testament nìkan làbámọ́ lò Old Testament sì wà ń bẹ ẹ bára wọn ṣọ́ọ̀ṣì tí ń ṣètò tí ń ṣe gbogbo inú New Testament náà ti mú inú bíbélì kan náà sí ni torí èmi bá wọn bú yẹn tó bá bá ọ lára mu ibi tí gbàgbọ́ rẹ bá rọ̀ mọ́ ni kó o lọ. Abraham gbẹ́bọ tọ́lọ́hún sọ fún irú ẹ bí yóò ṣe pèlò rẹ̀ ẹ lọ́ọ́ kà dáadáa wọn ò ní sọ báàsì tó wà fún mo ti sọ́rí ẹ mọ kábílì yìí débẹ̀ kẹ́ ẹ tó pé èèyàn kan lẹ́lẹ́bọ. èmi ò tí a mọ̀ pé wọ́n rò lúwo ń bẹ̀ torí mo rò pa tó bá pe àwọn ọba yòókù tí lóhùn bá àwọn ọba yòókù ṣe mọ́ wọ́n sì wáá pe àwọn ọba ẹlẹ́bọ ó sì wáá wà ń bẹ̀ sóyè ó lọ ọbẹ̀ ó dáa torí pé ó jọba ìlú mi ó jẹ́ kán mọ̀ wò ṣùgbọ́n ọ̀nà táwọn èèyàn mọ̀ wọ́n wá tán gbà mọ̀ wá báyìí kọ́lọ̀ ń ṣàánú wa ńlẹ̀ Yorùbá ni ṣùgbọ́n àwọn ọmọ ọkọ̀ náà táà wá láti wò àti ní àní gbà kéèyàn kan bójú wa jẹ́ ó dá ẹ̀sàmọ̀ torí tiwa ẹ̀mọ́ ìdìbò rẹ̀ nítorí náà àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn ní pápá abala tí ó mọ̀ kàn abala sáná wọlé ó yá ṣe ti múra lẹ̀ ti múra mi lẹ̀ ṣe cheese yáwa hannah onsu yáwa dorcas jalo yáwa hannah adébóyè gbogbo yín pátápátá yáwa sọlá òdòmọ́sù pátápátá porogodo ẹ mọ̀ bọ̀ ń bí yáwa báwọsà garba yáwa abubakar ó yá gbogbo yín pátápátá yín bàbá wa náà bọ́ bí wa débẹ̀rọ̀ kẹ́hìndé gbogbo ẹ̀yin bàbá wa ọlábọ̀dé ọlájú gbogbo yín pátápátá la fìwé pé wíyá pápá ẹ ṣe cheese ẹ ṣe mú sí ẹbọ yín pàkà ẹ lè pè news flash ẹ lè pè ní flash news ó dà àkọ́kọ́ nú àwọn ìròyìn sánáwọlé ètò ní ó náà ní àgbà wa ìpínlẹ̀ Niger lọ a tún gbọ́ wọn ní ọkọ̀ àjàgbé agbépo kan tún ṣubú ló bá gbaná lèrò bá tún kú lọ rẹpẹtẹ mú ní ṣé kìí ṣe wípé ìpínlẹ̀ Niger pé wọ́n súnmọ́ ọ̀run àpáàdì báyìí gbogbo ògbà bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta ló ṣẹlẹ̀ lọ́dún tó kọjá nínú ọdún yìí ó ti kọ́kọ́ ṣẹlẹ̀ náà ìmí ìtúnlélẹ̀ yìí o síbẹ̀ nìkan ni mọ́tò agbépo tó ti ń ṣubú ni wọ́n ní mọ́tò àwọn ìtànkì agbépo míì tó ti ṣubú ọ̀pọ̀lọpọ̀ èèyàn la gbọ́ pé wọ́n tún jóná gúrúgúrú o lẹ́yìn tí táǹkà epo kan tó yí ṣubú ó fẹ́ dọ́ọ̀gì kòtò wọ́n ní kòtò ló gbélé mo ní kòtò ọ̀run àwọn kòtò ọ̀run ojú títì àwọn kòtò ọ̀run níbi tá a ti ń sọ̀rọ̀ títì ń bí títì tó ti ń lo 200 years tí nǹkan kan ò ṣe títì olókùúta òkúta gidi tán fi ṣe tó ti ń lo 100 years tí nǹkan kan ò ṣe kòtò náà ló ń sá fún ó ṣàdójú bolẹ̀ wọ́n ní gbogbo epo inú ẹ̀ bá dà lẹ̀ ó sì súnmọ́ oko rẹ̀ sí níbi táwọn farmers àwọn àgbẹ̀ tó ti ń gbìn rẹ̀ sí wọ́n ti pé ebi ń pààyàn Nàìjíríà kan náà gbìn rẹ̀ sí ẹ̀sìn mọ̀ pé wọ́n máa ń kó nǹkan èrò oko wá láti Niger dàkan la gbọ́ pé wọ́n náà dá gbogbo àwọn ọkọ̀ àjàgbé tí wọ́n kó oúnjẹ wá tán dá wọn dúró sẹ́nu bọ́dà àti wọlé sílẹ̀ Yorùbá nígbà náà wọ́n ní lépo ìbádànù ló bá spread wọ́n ní gbà àtìlẹ̀ iyọ̀ báyìí ọlọ́mọdéẹ̀lẹ́ òjò wà akèrègbè rẹ̀ ó sí dànù akèrègbè ní kíní ẹ̀yìn táǹkà epo wọ́n ló laná ni gbogbo ibi tí epo sàn dé tó fi mọ́nú oko rẹ̀ sí wọ́n ní gbogbo ẹni náà ẹ̀ tọ̀ dé gbogbo àwọn fámásì tí ò mọ tí ń ṣẹlẹ̀ níbi tí ní títì wọ́n ní gbogbo wọn ní náwó visit ní wọ́n jóná orí èèyàn apá èèyàn nǹkan tẹ́ bá rí wọ́n ṣe jóná oh my God Nàìjíríà ọjọ́ mo sọ fún yín pé wọ́n yìí lo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láti fi dènà kí mi ìmọ̀ ṣẹlẹ̀ wọ́n yìí lò wọ́n tún ti bá wọ́n tẹ̀ tí ń bá wọn kẹ́dùn already hàn ní báyìí kẹ́dùn ìjọba Nàìjíríà ìṣe state ìṣe federal ìṣe community ìṣe ìjọba àbílẹ̀ wọ́n ní bẹ́mi àti yín kẹ́dùn wọn ní báyìí bí wa kẹ́dùn ẹ jẹ́ àkó ń bẹ́ òjẹ̀rí akànnì afitóyín létí ni o torí èmi ò tí ìfẹ́ mọ́ àwọn òròyìn báyìí wá mú àwà kó ń bẹ́ àwà dé ní báyìí àwà dọ́dọ̀ ààrẹ Tinubu ẹ jẹ́ àkọ́kọ́ kí ọ̀nkù Ọ̀ṣínbàjò ká kí wọn happy birthday wọ́n náà ń ṣe 68 years mo ní àgbà ti kàn náà nù kò jù bá náà lọ àwa gbọ́ pé ààrẹ Tinubu wọ́n ránṣẹ́ sí wọn wọ́n kí wọn mo ní kí wàá ló jẹ́ tuntun wọ́n ní sẹ́mi ò rí tone off bọ́ sí kí wọ́n ní mo ní ẹ̀yin èèyàn ogun tá ààrẹ Tinubu bá sọ lẹ́mọ́ fẹ́ wọ́n ní kèmí náà kà mo bá kà
làárẹ̀ bá ní no matter what you remain my friend. mo ní àṣebọ́sẹ̀ máa ń kíyàn fún happy birthday rẹ̀ wọ́n ní sáwọn ò sọ fún yín nítumọ̀ ẹni wípé nǹkan kan wà láàrin. mo ní gbogbo wa náà la mọ̀ ṣebíṣejú wa ló ṣe táwọn èèyàn ní kí ààrẹ Tinubu táwọn èèyàn ń sọ pé kí Ọ̀ṣínbàjò ń gbà náà pé kó mọ́ dipò ààrẹ torí ẹni tó jẹ́ bí bàbá rẹ̀. ààrẹ Tinubu ò tó ṣe bàbá rẹ̀ lóòótọ́ ṣùgbọ́n bàbá rẹ̀ nínú politics ẹ sì mọ̀ pé àna Awólọ́wọ̀ àna bàbá wa Awólọ́wọ̀ náà ni Ọ̀ṣínbàjò ọmọ wọn náà fẹ́ kanú ọmọ wọn. so nídìí èyí àwọn èèyàn wá ń fẹ́ mọ̀ ṣe gbọ́ ìsọ yìí lórí ọ̀rọ̀ yẹn. mo ní ó dáa ẹ jẹ́ ká jọ fojú sùnùkùn ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ politics ò kàn wá ṣùgbọ́n bá a fẹ́ bá a kọ̀ tá a bá ń dárúkọ àwọn àgbààgbà Yorùbá náà tán ti ṣèjọba tán sì lágbára tán political power tán dì mú dáadáa. Ọ̀ṣínbàjò wà nù wọn. ààrẹ Tinubu náà wọ́n ti wà lórí àga àlééfà báyìí. mo ní yàtọ̀ sí ọ̀rọ̀ ìkíni yìí tí wọ́n fi ránṣẹ́ sí ọ̀nkú Ọ̀ṣínbàjò láìpẹ́ yìí lórí birthday wọn níbi tí wọ́n ti kọrin wípé ọ̀rẹ́ la ó máa ṣe ẹni ṣe Mohammed nígbà kan kọ́ ìtumọ̀ ẹ̀ náà mo sọ́dọ̀ orin ni ọ̀rẹ́ la ó máa ṣe àwa ò já mọ́ wa ọ̀rẹ́ la ó máa ṣe pé ọ̀rẹ́ àwọn sì ni Ọ̀ṣínbàjò. mo wá rántí fọ́nrán kan láìpẹ́ yìí tán ti pàdé níbi tí Ọ̀ṣínbàjò wọ́n tẹ̀ fún Ọ̀ṣínbàjò ni wọ́n sì ju Ọ̀ṣínbàjò lọ. mo wá wò pé ó ti ẹ̀fẹ̀ máa rún lójú pé ṣé ààrẹ Tinubu yìí ṣé wọ́n ní tẹríba ni ṣé ẹ̀mí ìdáríjìn wọ́n lẹ́mí ìdáríjìn ni. àwọn èèyàn wá ní politics mọ̀ ní gbogbo tí mò ń rí i wọ́n ní ṣe bí àwọn àti oníṣòkòtò sófin náà jà lọ́sùn wọ́n ní wọn àti darí wọ́n ní tímọ́tímọ́ wọn ni mo gbọ́ tí bàbá Àkàndé sọ wípé tí ààrẹ Tinubu wọ́n kò tí ààrẹ Tinubu wípé nígbà kan wọ́n ti sọ sẹ́yìn pé tán bá rí tí Arẹ́gbẹ́ tó mú dágà bọ̀ tó mú ọ̀bẹ bọ̀ tó fẹ́ fi gún yàn táwọn sì ń sùn tó sì jẹ́ pé ọ̀dọ̀ àwọn dàrẹ́kṣà àwọn ní ń bọ̀ wọ́n ní kán mọ́ dá dúró wọ́n láwọn mọ̀ pé kò lè fọ bẹ́ẹ̀ yìn jẹ́ àwọn ń su kò lè ṣàwọn léṣe. kí ló wá fàjà yín tó le tó yìí tẹ́ fi ń takùrọ̀sọ. ààrẹ Tinubu ò tí ì dá lóhùn ṣùgbọ́n ojoojúmọ́ body language Arẹ́gbẹ́ ló jẹ́ àmọ̀ pé ìjà wá ìjà ò sí always guiding. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby fi wọ́n lẹ̀ wọ́n dá sọ́rọ̀ wọn mo ní kí n mọ́ dá sọ́rọ̀ wọn Tinubu lẹ́mìí ìdáríjì kò lẹ́mìí ìdáríjì wọ́n ní kò kan àwa wọ́n láwọn náà jọ ọmọ nǹkan jọ rà. mo ní ò dáa o ká fi mọ lórí ọ̀rọ̀ wípé wọ́n kí Ọ̀ṣínbàjò pé happy birthday ṣùgbọ́n bá ṣe kí wọ́n ń kọ́ wọ́n ní àbòsí ló fẹ́ ṣe. mo ní ó dáa jẹ́ kó ń di àbòsí nígbà náà àwa náà kí bàbá wa Ọ̀ṣínbàjò happy birthday o ìgbà ọdún kan ẹ pẹ́ fún gbogbo wa ṣùgbọ́n n tá a bẹ́ sọ fún yín ni pé gbogbo yín ẹ parí pọ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe politics yín náà ẹ gbọ́dọ̀ mọ̀ ṣe àmúyẹ fún ọ̀rọ̀ Yorùbá o. ẹ̀yin tẹ́ tiẹ̀ tún wá fẹ́ ọmọ nínú ẹbí Awólọ́wọ̀ lọ́rọ̀ Yorùbá lè sọ sí jáì ní tàn mọ́ lẹ́ẹ̀tí ẹ̀rí nǹkan kan sọ ẹ sì ti ṣe igbákejì ààrẹ náà ààrẹ bòmíì ni ààrẹ bòmíì ni ìkankanú yín ò tiẹ̀ àwọn òfèlè sọ fún ọ ìkíni tá a fẹ́ fi ránṣẹ́ sí ọ̀run wọ́n rántí àti ẹ̀rọ àwọn ọmọ bàbá Awólọ́wọ̀ náà kan náà jáde kan tẹ̀sán mọ́ Yorùbá nìsọ. àwọn ọmọ tán bí nínú ìran là ń sọ̀rọ̀ àwọn ọmọ wọn gangan wọn bí wọn gangan ń kọ́ sáwọn ò nífẹ̀ẹ́ sí ni òye mi sọ ẹ̀ sọ sí ni o sàn náà o àbáwọn ò lè sọ̀rọ̀ ń pa ẹ̀ kò tọ́ kán sọ. mo ti gbọ́ ó ti yé mi. ó dá ẹja tún dé ọ̀nà Ìbàdàn sí Èkó yìí ó tán ní ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ láàárọ̀ ìmọ́júmọ́ ní nǹkan bí aago 7 o wọ́n ní ọkọ̀ àjàgbé kan náà ní o tó ń kó nǹkan èrè oko ṣé ìṣe wọ́támẹ́lò àbí nǹkan kan náà ló kó wọ́n ní junction ṣe kí lorúkọ junction iná junction NASFAT mo ní ṣe NASFAT ò jìnnà sí Redeem Church yẹn wọ́n ní gbogbo agbègbè yẹn wọ́n ní bí ṣe ń sáré bọ̀ overspeed ní ń bá bọ̀ àwọn tó sojú wọn náà sọ fún wa wọ́n ní mọ́tò kankan jáde láti ọ̀nà NASFAT yẹn ni kò wá mọ bí ó ṣe du ara rẹ̀ mọ́ ló bá yí ọwọ́ àfi gbẹrangandan ńlẹ̀ tó ń tí àti akèrègbè rẹ̀ ti fi ń kó watermelon bọ̀
Akèrègbèlè mọ́ pé kí ní ẹ̀yìn tírélà ló bá dànù lé ṣùgbọ́n omi ló dànù. Akèrègbè ò fọ́ gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa sọ, ṣùgbọ́n gbogbo àwọn mọ́tò tó lọ rọ́ọ̀lù wọ́n tó bí 5 ó wá di multiple ìjàmbá. A gbọ́ pé nǹkan kan kú, ṣùgbọ́n wọ́n ní wọ́n dá ọwọ́ òwú lẹ́m̀bẹ̀hùn, wọ́n dá ọwọ́ òwú lẹ̀ fún bí wákàtí bí 6 sí 7. wọ́n ní rabaraba ẹ̀ sì wà nílẹ̀ báyìí, ṣùgbọ́n wọ́n ní àwọn àjọ FRSC ìyẹn àwọn road safety àtàwọn ọlọ́pàá wọn náà ti bobẹ̀, wọ́n ti ń dóòlà kí nǹkan sàmọ́ ṣẹlẹ̀. Aṣáàdúpẹ́ kì í ṣe táǹkà epo, ká ní táǹkà epo ń kọ́ ẹ mọ̀ iye àwọn èèyàn táwọn bá tún sọ pé wọ́n ti ṣaláìsí lónìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́. Multiple accident ni melon ló kó watermelon adúpẹ́. ṣùgbọ́n wọ́n ní wọ́n bá mọ́tò jẹ́ lọ rẹpẹtẹ. Ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ ẹjẹ́ àwò bó ṣe ṣẹlẹ̀ gangan, ẹjẹ́ àwò bó ṣe ṣẹlẹ̀. Nàìjíríà ọgbẹ̀yìn tẹ́ bá ń lọ sọ́nà Ìbàdàn sọ́nà Èkó gbogbo rúùtù tẹ́ bá gbà ẹ̀yà wo Google Map yín o, kẹ́ mọ́ rè rá sínú kinní o. Lé táìmù tí epo wọn gógó ìkẹ́tún rè mọ́ jó epo nínú mọ́tò. Ẹni tí mọ́tò ẹ̀ bá sì ń ṣe overheating tàbí bọ́ọ̀lẹ̀ káàtì mọ́ gbàbẹ̀ o, kó ra jókòó ẹ̀ jẹ́ àbí kó sọ ìrìn àjò rẹ̀ dọ́là. Òjúbà náà lọ aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àgbọ̀ pé èèyàn kankan kú o. Wọ́n tá a bá rí update a mọ̀ jẹ̀yìn lábọ̀ bá a bá wá kú òun bẹ́ẹ̀. Ó dá ilé tá a mọ́ fi palẹ̀mọ́ bí nínú abala sanáwọlé náà ní ti Sòlúdò. Amúròyìn kan wá fún yín lánàá níbi tó ti sọ wípé ariwo òun ò fẹ́ ariwo àwọn ṣọ́ọ̀ṣì lánàá, ṣùgbọ́n nǹkan míì ló tún sọ lónìí o lórí ọ̀rọ̀ loan ẹ̀yàwó gbèsè látọwọ́ World Bank. Ó ní ìpínlẹ̀ òun nìkan ní ò jẹ́ gbèsè tí ò ní rí san tàbí tí àwọn gbèsè tán máa ń jẹ́ ẹlẹ́dẹ̀ ọmọ. Ó ní òun ò ní gbà. Mo wá wò pé bó ló ṣe mọ̀. Mo wá àyà wa rán létí pé ṣe ti gbàgbé ní ọ̀gá mi. Mo ní wọ́n tó ń gbàwẹ̀ tó rọjọ ní ìsìn. Ó ní nígbàtẹ́sì ń sọ̀rọ̀ pé Davido mo ní Davido nígbàtẹ́sì ń sọ̀rọ̀ pé Sòlúdò wípé kò mọ̀ bó ló ṣe mọ̀. Ẹ ti gbàgbé pé CBN governor ní tẹ́lẹ̀. Mo ní òótọ́ ni o, amójú mẹ́rọ àwọn tó mọ oyún ìgbínú kára àwọn ètò òṣùná gangan rí odidi CBN governor ló di oní gómìnà méjì àti fi dọ́wẹ̀kẹ́ rí. Ó di gómìnà méjì. Mo lórí gómìnà ló gbé wáyé. Ó jẹ gómìnà CBN rí, ó tún jẹ gómìnà odidi ìpínlẹ̀ tàbí gómìnà ní gómìnà ń jẹ́. Ó lé òun ò ní jágbèsè, ó lòun ní conscience, ẹ̀rí ọkàn jẹun pé òun nígbà tó jẹ́ pé ibi tọ́lọ́hún tó ta tẹ́ǹtì òun sí rè tó mọ gbogbo tinú tẹ̀dọ̀ ètò òṣùná, ètò owó, ètò gbèsè. Ó nítorí ẹ̀ nígbà tí òun gba ìjọba lọ́wọ́ ẹni tó ṣe last, ó lóun rí gbogbo gbèsè tán jẹ́lẹ̀. Ó ní òun ní agbára láti continue mọ́ yáwó lọ́wọ́ World Bank. Ó ní World Bank sì wọ́n ṣe tán àti yáàn lówó. Ó ní ṣùgbọ́n nígbà tó ń ka terms and conditions wọn, ó ní òun ní ọgbẹ́ ọkàn wípé pòun bá lọ tọwọ́ bọ̀ pé àrọmọdọ́mọ àwọn irú gbèsè táwọn èèyàn ìbọn ń bẹ̀ ní o, gbèsè gbọ́múlé láńtà. Ó ní ṣe báwọn ọlọ́jà nìkan náà máa ń yá gbèsè gbọ́múlé náà, tó ní gbèsè táwọn World Bank máa fi tipátìkúùkù tì sí àwọn orílẹ̀-èdè tàbí state lọ́rùn. Ó ní gbèsè gbọ́múlé gáàsì ni o. Ó ló kọjá gbọ́múlé láńtà, ó ní gbọ́múlé gáàsì ni o. Ó nítorí wípé kò síbẹ̀ ṣe lè rí san. Mo ní ṣé àìmọ̀kànmọ̀kàn ní í ṣe àwọn olórí tán rè tọwọ́ bọ gbèsè. Ó ní bẹ́ẹ̀ ni làwọn èèyàn bá ń kì mẹ́sàn-án mẹ́wàá. Ibo ló ti wá rówó ṣèjọba. Ó ní káwọn èèyàn mọ̀ wọ̀rí. Mo ní ó dá àwọn fún yín gbọ́ bó bá ṣe ń lọ
bóyá ìjọba rẹ̀ náà tó rò ìjọba rẹ̀ náà ń gbé àwọn ìgbésẹ̀ kan ó dáa ní rí bá lọ́nà abala ti sanu wọlé ń pápá pààyà wá gbé àwọn èèyàn adébẹ̀ ní abala comment section àròjọ mùsùlùmí. wọ́n máa kí káàbọ̀ akúsìmí òní o sínú abala comment section àti Yẹmí Ìgè wọ́n ní ìdí ni pé tí wọ́n bá ṣe court marriage tí wọ́n bá tú wọn ká. Number 2 ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé gbogbo credentials tó ní orúkọ ọkọ nígbà tí wọ́n sì fẹ́ra wọn. Number 3 wọ́n ní lack of information máa ń fà á. Number 4 wọ́n ní parents brought up and culture máa ń fà á nígbà míì. Number 5 environmental àti àìní ìmọ̀ máa ń fà á. Lecturer ni mọ̀mọ́ wa yìí ó jẹ́ tó bá jóbìnrin ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni at Ọ̀sẹ̀lẹ̀ Michael wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby abdfdgb wọ́n ní ogun iyán kò rọ́bẹ̀ ó tàkìtì lórí ìrókò ó fẹnu gbá ẹbọ ọmọ Yorùbá tiwantiwa ẹkún sẹ lecturer Yorùbá ni mo tún kẹ́kọ̀ọ́ lára yín wọ́n tẹ lọ́ọ̀bù sí a bẹ́ẹ̀ náà ni wọ́n gbàgbé láti gbé gúgúrú sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ìyàwó Modinat Solomon náà ní bẹ́tà they were all friends enemy not true friends. Ìyàwó Hannah ń sùn wọn ní cheese mo ṣe ọlọ́ọ̀ṣà wọn tẹ lọ́ọ̀bù sí àwọn gbé gúgúrú sí. At Olive Odele wọ́n ní anything tí VDM bá sọ ẹ jẹ́ ká appreciate ẹ̀ nítorí ìwọ̀nba tó bá sọ túmọ̀ sí wípé ọ̀rọ̀ Mohbad ò gbọ́dọ̀ kú títí tí ìdájọ́ máa jáde justice for Mohbad bẹ́ẹ̀ ni òótọ́ ni ṣùgbọ́n ntẹ̀yàn bá sọ ó nítumọ̀ nínú justice táwọn wá náà kì í ṣe gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá sọ VDM gbìyànjú kò sẹ́ni tí ò gbìyànjú lórí ọ̀rọ̀ justice for Mohbad ṣùgbọ́n eléyìí tó wá ń sọ pé òun ó pe èèyàn kan wá tó sì ti ń jẹ́rìí èèyàn yẹn kó tó pè wá olówó fẹ́ gbélé Sam Larry wọ̀ ó sì ti ń jẹ́rìí ẹ̀ pé kò lè parọ́ kí ló dé àfojú ara wa rí fídíò bí tó ti ń búlì ẹ̀ ni. At Olúfúnkẹ́ Fájimólú mọ́ mi ní Bobby Yorùbá should not wait for Tinubu he has nothing good for us Ọlọ́run kò ní jẹ́ kí second term tí ó ń gbèrò kó ṣe é ṣe fún pẹ̀lú iṣẹ́ ibi rẹ̀ lágbára Ọlọ́run àmín. Ìyáwá Olúfúnkẹ́ Fájimólú mo jíṣẹ́ yín o káàrẹ̀ Tinubu náà mọ̀ gbọ́. At Modinat Solomon wọ́n ní lie detector worked in Western world however for Nigeria I don't know. Ìyáwá Fatima Abubakar ọlámọ̀ní báyìí yìí ẹ̀ràn létí o ká lè celebrate yín wọ́n ní good morning sir Bobby ibayànnà authentic well done sir some students are notorious the lecturer did well lecturer àná tó ń pe bàbá ìkànnì àwọn students before she reported that student to her parents she have tried a lot to rebuild the students. Is Sharia's a law to follow or to cheat other people? Please, let's chain off Sharia's agenda. Yoruba nation no going back. At Bayo Akingbala bá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tíya ibà àparò kan ò ga jù kan lọ bẹ́ẹ̀ ni o ibà aláyàbí àgbà ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o more grace in Jesus name we need a political heavyweight to quench the rage of fire between Natasha and Akpabio wọ́n wá tẹ lọ́ọ̀bù sí àwọn kó gúrú sáàrin ẹ̀ wọ́n gbé lọ́ọ̀bù mi ilé Yorùbá nation wọ́n ní ilé ti yá o ilé koko ní tagbé o. Bẹ́ẹ̀ ni at Ọmọlára wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò àwọn obìnrin máa ń fi orúkọ ṣe ààbò sí orí wọn kúrò ní ìyàndágbé bàbá ń yọ wá wọ́n ní kódà bí wọ́n ti kọ ọkọ náà sílẹ̀ mo gbà fún Natasha obìnrin takuntakun Ọlọ́run yóò jà fún wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọ̀ wọ́n kó gúgúrú Canada sí o yọ̀ọ̀dà fún ìyá wa wọ́n sì ní gúgúrú Canada àmọ́ dùn ju tàwọn ti California lọ. Ìyá mi ṣọlọ́ọ̀dún mọ́sùn ni mo ń ta sí kọ́mẹ̀ntì wọn náà ló kàn láti California wọ́n ní Natasha don't back down jare enough of their lies wọ́n ní ẹnu òpùrọ̀ ìṣẹ̀jẹ̀. At Anan farm wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are a staple in my house lóòótọ́ thanks for bringing the news and laughter to us every night stay blessed ọkọ̀ arúgbó wọn tẹ lọ́ọ̀bù sí wọ́n wá kó rose flower ẹ jẹ́ n smell ẹ̀ yóò dáa fún yín Anna farm ṣé mo gbó kọ yín. At Ọ̀kẹ́ Akíndélé Adéníyì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kó ètò Ọlọ́run ní mò ń tó àyà ń kọ́ àyà náà wà ẹ bá mi sọ fún àyà pé ààwẹ̀ rẹ̀ kò gbọ́dọ̀ dín bó lẹ ṣe mọ̀ pé ààwẹ̀ ń gbọ́ àyà àwọn búṣẹ́rìn ṣé ẹ rí Ọ̀gbẹ́ni Rẹ́nu Ọmọkiri alágàbàgebè
ajá olóṣèlú ni orúkọ ńlá lẹ fún o ọ̀gbẹ́ni náà irọ́ ti pọ̀ jù ẹ báríkà sálà o yọ̀ọ́dá fún ìyá wa inú mi sì dùn sí kọ́mẹ́ǹtì. At Fikayo Victor wọ́n ní ọ̀gbẹ́ni Bobby kudos to your elbow wọ́n ní wọ́n fi agbára kún agbára mi one single member out of 109 Senate support Natasha. Nigeria will not happen to us. Àmì o abẹ́ẹ̀rí fún one love o wọ́n gbé gúgúrú kan lè. Sisi Yeti 66 Yeti wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ìbá confam ẹ̀ Èdùmàrè àgbẹ̀yìn wa àmì o another folk song is bójúbójú olóró ń bọ̀ ẹ para mọ́ o ṣé kí n sí ayọ̀dà fún yín o who remember 10 suwe God bless you and aya Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ wọ́n kó gúgúrú wọ́n kó sí lẹ́gbẹ̀ẹ́ wọ́n fi flower kan lé wọ́n ti deliver ẹ̀ fún àwọn ìyá wa àti rí gbà. Adésọlá Ọládèjì wọ́n ní Fúlàní ẹ̀mẹ́ta náà pè yín o wọ́n ní ẹ̀mélòó ni mo pè ọ́ ẹ̀ tí ó kùn lọ́rùn wa o Tinubu bàbá ìyàwó àìsà. Ọláwùmí Olúkọ̀yà wọ́n ní well done Bobby wọ́n ṣe ní fẹ́rẹ́jógí wọ́n kí wa kú sẹ́ni gbogbo ilé àwa náà ń kí o kì í ṣe Bobby nìkan o. Orí ìsorí ọlá wọ́n ní ibà àní ẹja ti bàjẹ́ látòrí kò sí rìsọ́ọ̀tì gidi kan tó lè jáde lórí ọ̀rọ̀ sẹ́ńsọ̀ ní Nàìjíríà ta ló fẹ́ protect àwọn tó fẹ́ ka èèyàn. Òótọ́ ọ̀rọ̀ nù o bá mi òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ o from Dallas náà ti kàn sí a. Bẹ́ẹ̀ náà ni Olúṣọlá Kafayat Shitu wọ́n ní ọ̀gbẹ́ni Bobby kò sí nǹkan tó wálẹ̀ o rice was 40k before Tinubu got there while naira to dollar was 800 750 tí ẹ ní to $1 ẹlẹ́tàn ní Tinubu àtijọba rẹ̀ ó dàárọ̀ ọlọ́run ìdáwó ọlọ́run bob kódà yóò yé mi wọ́n sá ti fún wa ní update lórí ọ̀rọ̀ price. Débọ̀ Ògúngbadé wọ́n ní ọ̀gá Bobby ẹkú iṣẹ́ ọlọ́run ló bá wa ja ìjà yóò bá wa ja ìjà òmìnira yìí kò ní bá ogun dé tàbí wàhálà lẹ́fẹ̀ẹ́ kọ́ o nínú ìyàmọ́ ni àwọn ọ̀tá wa máa wà ìgbà tí a bá máa dé orílẹ̀-èdè Yorùbá àṣẹ Èdùmàrè ní capital letter. Olúyẹmísí Abégúndé wọ́n lóbìnrin làwọn àwọn ìsọkùnrin iṣẹ́ ti rí lórí comment section n ò ní mọ́ lo màmá wa tàbí bàbá wa mọ́ tí n bá ti mọ̀ n ó sàmọ̀ ka kọ́mẹ́ǹtì ní ẹ mọ̀ bínú. Wọ́n ní ọ̀rọ̀ kò dùn lẹ́nu Akpabio. Natasha is better than Akpabio's mother. At least she has husband, whereas her mother was a single mother according to him. Abẹ́ẹ̀rí lẹ́yìn ọkọ mẹ́fà tán ní ó sì pàpà fira ẹ̀ sábẹ́ òrùlé ọkùnrin. Ṣùgbọ́n bọ̀dá Akpabio náà ló jáde tán ní single mother níyà wọn. Ó sì ní tó bá dé. Wọ́n tẹ̀ wájú wọn ní nígbà tí Rẹ́mọ̀ Ọmọkùnrin ti gba owó tó tún ti sọ̀rọ̀ síta ó yẹ kí ó dá owó padà fún Natasha. Abẹ́ẹ̀rí ó ní Natasha àparọ́ mọ́ ó ní ṣùgbọ́n ó fowó sẹ́tù òun ó fi pa ń lẹ́nu mọ́ ó yẹ kó kówó padà báyìí nísìnyí nígbà tí ó panu mọ́ tó ti sọ̀rọ̀ ọ̀tà ó yẹ kó dá owó tán fi pa lẹ́nu mọ́ padà. Sínà Bákàrè wọ́n ní Ọmọkùnrin náà yẹ̀yẹ́ mọ́ Ruth Jọlá Oṣó wọ́n ní ọ̀gbẹ́ni Bobby àti àyà ń gbádùn iṣẹ́ yín Ọlọ́run yóò máa bá wa ṣe gbogbo rẹ̀ o Yorùbá nation no going back àmì àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ṣé yìí visiting Gumi is a bad omen ọ̀rọ̀ àgbàre o. Bẹ́ẹ̀ náà ni Christiana Sheba wọ́n ní ride on Mr. Allegedly yọ̀ọ̀dà fún ìyá wa wọn mọ̀ bóyá ìyá wa àbí bàbá wa nìyẹn o Bobby ọmọ bẹ́ẹ̀ mo mọ̀ pé ìyá wa làwọn. Ọláwùmí Òsìrólúkẹ́ wọ́n ní Bobby Ọmọkùnrin rẹ́nò na anyway belle face ó ń wá appointment ní o aláìní tíjú àgbàlagbà alátẹnujẹ bó ló ti ẹ̀dàgbà rẹ̀ sí àdàbí àmọ́dánú àtẹnu ó ganu sí ọ̀rọ̀ ọlọ́rọ̀ Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn bú sẹ́rìn. Isaac Strongtower wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ lọ gba sábùkí alápatà torí àti pa ẹran iléyá o ẹ mú tiẹ̀ fẹ́ bí owó ẹ̀ tẹ̀ wá UK tẹ́ jẹ́ mùsùlùmí ẹgbọ́sẹ̀ mọ́ pẹran iléyá àti ti US àti Canada ẹgbọ́sẹ̀ mọ́ fa ẹran ní sábò ẹ̀rí mọ́ pa fúnra yín kẹ ṣàdúrà sí bó lẹ́sẹ̀ mọ́ sí ẹran iléyá nílùú èbò níbí àwọn mùsùlùmí tí mọ́ pẹran bí wọ́n mọ́ lọ bọ́tírì ni àbí kí náà ń pè bí tó ti ń pẹran sí bọ́tírì náà ní kọ́lọ̀ mọ́jẹ̀ ń fi èbò kí n fi ṣe yín lè ṣe ń bí bó lẹ
ṣe wọ́n pa ń bì wọ́n máa ń rè sanwó lẹ̀ ni wọ́n bá wọn pa. bóyá tó bá ti wá bá wọn pa tán kan tó sáyẹn náà máa kírun lé lórí kò yé mi o. bẹ́ẹ̀ náà ni at comfort Famurewa wọn ní Ọ̀gbẹ́ni Bobby àti Ayẹ́kú iṣẹ́ takuntakun ìròyìn aláyọ̀ yìí o ọlọ́mọ ni kí ló dé tí wọ́n ní kí Natasha lọ jókòó sílé fún oṣù mẹ́fà yẹn oṣù yóò mọ̀ tó oṣù mẹ́sàn-án lọ́dọ̀ àbó oṣù mẹ́jọ lọ́dọ̀ àwọn nínú kàlẹ́ndà àwọn ilé-ìgbìmọ̀ asòfin. Akpabio náà ń kọ́ àwọn méjèèjì ló yẹ kí wọ́n fi ipò sílẹ̀ títí tí rògbòdìyàn yìí yóò fi yanjú. Anyway Yorùbá Nation ní ti wá o láìpẹ́ lágbára Ọlọ́run àmì a ti sọ pé àwọn òfin wa pàwọ̀ ẹ̀dẹ̀ tẹ́ ẹ bá rí tá à ń sọ̀rọ̀ wọn à ń fi wọ́n pàwọ̀ ẹ̀dẹ̀ ni a sì fẹ́ jẹ́ káwọn èèyàn wa mọ bó ṣe ń lọ ó di dandan ká mọ bó ṣe ń lọ fún ìgbáradì fún òmìnira wa. bẹ́ẹ̀ náà ni àti ìyàwó aráfẹ́ àti ìyòwò àwí mú mà wọn ìyàwó ni wọ́n ní all the senators must have the same rules of laws. The judiciary system has failed. The case shouldn't be over one person. abẹ́ẹ̀ rí wọ́n ti àwọn gan lawmakers náà tó ń sọ̀rọ̀ sáwọn judiciary báyìí. Both of them have to be suspended immediately, not only Natasha. That was a poor judgment. Àti ìyàwó Stella wọ́n ní bẹ́ẹ̀ ni ó yẹ kí Akpabio step down. At Isaac Strong Tower wọ́n ní each local government supposed to know their population. Yes, on point. Kò yẹ kó jẹ́ iṣẹ́ federal. At Fisher Oyeniji wọ́n ní mo kí Bobicious Bobby àti àyàyọ̀dà fún ẹ̀wọ̀n fún kífà òkọ mi. wọ́n ní àti ẹ̀gbọ́n update nípa stampede ìbá ọjà àlégbọ̀ tó jẹ́ pé ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀ tí Yorùbá nìkan náà máa ń ranjú mọ́. ṣéṣe Mákindé ti lọ fi ọlọ́pàá kó àwọn organizer program yẹn àti pé sí àwọn wòlíì aríran ìké of Yorùbáland ti lọ ríran sí wọn ṣíọ̀ from Mrs. Oye Illinois USA wọ́n tẹ love rẹpẹtẹ ṣé tẹ já wa sí jàre. ilẹ̀ Haúsá ni wọ́n stampede ti lọ lórí ọ̀rọ̀ Ramadan ni o wọ́n gba nǹkan àwẹ̀ oúnjẹ àwẹ̀ àwọn èèyàn kú rẹpẹtẹ o ìròyìn ògbé yẹn mọ́ ilẹ̀ Yorùbá nìkan láti mọ́ túra wa ta. bẹ́ẹ̀ náà ni at Ajibo Shene wọ́n ní let's take it off to Yorùbá National, it will be faster. ìyàwó àárín adé wọ́n ní hello Ọ̀gbẹ́ni Bobby mo jẹ́ ìmọ̀ mi wọ́n ní Ọbaṣá a shrewd politician sought to erase any record of his impeachment while also eliminating any documentation of Mrs. Miranda's tenure as speaker. ẹ kú iṣẹ́ o wọ́n tẹ̀ lọ ṣé pé Ọbaṣá tún gbé ìgbésẹ̀ yẹn lẹ́yìn ìgbà tó ti dá padà kò fẹ́ kán recognize Miranda gẹ́gẹ́ bí kó ti jẹ́ kínní rí kò sì fẹ́ kí pé wọ́n ìgbésẹ̀ pé wọ́n impeach ẹ̀ kò fẹ́ kó hàn mọ́nú rẹ́kọ́ọ̀dù. bẹ́ẹ̀ náà ni Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n wọ́n ní criminals ló pọ̀ nínú gbogbo wọn àwọn adójútì ní olórí dédé nothing good to write home about them. At Kẹ́hìndé wọ́n ní Bobby mo ń dá yín lóhùn bàbá mi bó sì ṣe mọ́ mi náà ni wọ́n ní jọ̀wọ́ lọ́wọ́ fídíò Natasha ní àkókò tó wọ inú senate ní 2023 gbogbo àwọn ọkùnrin tí ó wà níbẹ̀ dojúbo ọmọ tó fine tí ó dúró mítà ṣáńṣá látòkè délẹ̀ bá mi ẹ̀yin gan náà ẹ mọ obìnrin tó fine bẹ́ẹ̀ ni mo wo fídíò yẹn torí ẹ̀ mo ṣe lò ó nínú ìròyìn lérèfé lónìí. àwọn èèyàn ti ẹ̀ ń sọ̀rọ̀ wọ́n tún ń bú Natasha wọ́n lò náà ó ń sojú iná lẹ́rìí yẹn spra ó lè ṣe ni léṣe mo ní ó fine girl ni láàkó ìgbà náà sì rèé ọ̀rọ̀ dánmọ́rán láàrin òun àti kìnní àti pé young senator ni gbàtọ̀rọ̀ ti fẹ́ dọ̀rọ̀ wàhálà ló náà kúkú ń lejú kiri ẹ̀ ń bá wo Natasha lóòótọ́ yóò rò pé ó nígbéraga ni pẹ̀lú hóra ẹ̀ ṣùgbọ́n n tó dé n tán ti fojú ẹ̀ rí lábẹ́lẹ̀ ló ṣe ń ṣe bẹ́ẹ̀ ọmọ gidi tí ń bọ́n ṣeré tẹ́lẹ̀ ni ó yà tọwọ́ ọmọ rẹ̀ bọ́sọ̀ lóhùn òṣèré kéré mọ́ eré gèlè kó tó di pé wọ́n sọ eré ń di òótọ́ mọ́ lọ́wọ́. at Bọ́láńlé Adéníkẹ́ wọ́n ní hello Ọ̀gbẹ́ni Bobby mo dá yín lóhùn obìnrin ló nílé ẹni ìjà òde bá ló ń pera rẹ̀ lọ́kùnrin o Ọlọ́run má jẹ́ ká sí léwọ̀ òun ló fi jẹ́ pé obìnrin ló pọ̀ jù ní ṣọ́ọ̀ṣì Ọlọ́run á jẹ́ kí gbogbo wa jèrè ọmọ wa àmì ó dàárọ̀ sà ó dà ẹ̀yin obìnrin sàmọ̀ sọ́ra náà kan yé gbé yín mọ́ra wọ́n máa ń fi emotion gbé yín mọ́ra jù gbogbo àṣírí tẹ́ ẹ bá sì bàbọ̀ ń ṣọ́ọ̀ṣì ẹ mọ́ jẹ́ káwọn ọkọ yín mọ̀ sí ọkùnrin lólórí ilé ẹ sì mọ́ gbé àwọn pásítọ̀ ga ju ọkọ yín lọ mọ́ mi ẹ̀yin kọ́ mọ̀ bá gbogbo obìnrin ni o
bẹ́ẹ̀ náà ni at ọlọ́ládé adéyẹmọ wọn ní exercise ní Adeleke ń fi ijó jíjó sí Ọ̀ṣun gómìnà ń wá àlàáfíà fún ara wọn ní o ọlọ́run ó sì jẹ́ kí àlàáfíà ò tó wọn. ìyá mi Tina Parker wọ́n ní very interesting new cast Reno Amokri Pinocchio àmọ́ mi mọ̀ sọ̀tàlíàn wọ́n ní Pinocchio ni ó dáa ẹ fẹ́ mọ̀ tó mọ̀ Pinocchio wọ́n ní Bobby thanks a million I really enjoyed the show wọ́n tẹ love wọ́n sì mọ̀ tẹ rẹpẹtẹ alárabàrà wọ́n fi ìdérí flower wọ́n bá ń jalè lórí. wọ́n ní ìyá wa Kòfó Williams mo mọ̀ dáadáa wọ́n ní Bella Shmurda orúkọ rẹ̀ tí mo tètè rántí lánàá wọ́n rán létí ó ní wọ́n jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad òun ló sì kọ́kọ́ sọ̀rọ̀ pé gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná ọ̀rọ̀ ó jábọ́ ọ̀rọ̀ kankan ẹyọ kan ẹ̀ kò jábọ́ lẹ́nu rẹ̀. bẹ́ẹ̀ náà ni at Dorcas Rodolúwa Túnmiṣe wọ́n ní yunifásitì lecturer yẹn nífẹ̀ẹ́ sí ọmọbìnrin ló ṣe pé òbí rẹ̀ Sàtáánì ló ń ṣe alákòóso àwọn tó tẹ̀lé Tinubu allegedly 99% of Tinubu's cabinet alliance Reno Akpabio Wike etc more but no space. wọ́n ti kàdé 5 lines yóò sì dá fún ìyá wa wọ́n mọ òfin wọ́n mú òfin ṣe lórí ibi nìkan lórí ètò ẹ wò òfin ètò wa ẹ wò bí ìyá wa ṣe wọ́n dá dúró ní 5 lines yóò dá fún yín. bẹ́ẹ̀ náà ni Azeez Abiodun wọn ní Ọ̀gbẹ́ni Bobby iṣẹ́ ti já sáà wọ́n fẹ́ gbẹ́rù grand pawá látẹ̀yìn wọ́n bú sẹ́rìn ojú everybody bó jáde what ṣebí grand pa mánu gbọ́ DJ YK múlẹ̀ not knowing grandpa song is ọmọ president rúgà síwájú ẹwà wọn àyálò èdè tán ló fún wa slangs ló pọ̀jù náà ọ̀rọ̀ wọn kò yé mi o. bẹ́ẹ̀ ni at baba white tv Titus wọ́n ní ẹ̀ ló sà tí ìpínlẹ̀ bá bàjẹ́ kí ni àwọn olódodo lè ṣe ìpínlẹ̀ Nàìjíríà ti bàjẹ́ láti ọwọ́ àwọn Haúsá fúnra wọn láti ọ̀dọ̀ IBB Buhari Sani Abacha àti ọ̀pọ̀lọpọ̀ wọn what are we Yorùbá still waiting for we Yorùbá let's leave Nigeria now before it's too late. 5 lines lákàn bẹ́ẹ̀ tó rà ti sọ pé 5 lines ní ká mọ̀ nǹkan ẹ̀ wọ́n bínú lọ òfin wa nu lórí bíi. bẹ́ẹ̀ ni at Grace Adébóyèga wọn kọ hi kò tiẹ̀ tó 1 line tí wọ́n kàn kọ hi ni àwa náà dá yín ló wà ń kí yín ẹ fẹ́ kí a nìyọ́ dá fún yín. at Fobit wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta o ẹ kú ọjọ́ àbámẹ́ta o wọ́n ní báwo la ṣe fẹ́ ṣe Yorùbá nation nígbà tí gbogbo àwọn aṣíwájú Yorùbá wá wà nínú àwọn ọ̀jẹ̀lú ojoojúmọ́ lèèyàn kú Nàìjíríà Elédùmarè gbà wá o folk from London wọ́n tẹ love rẹpẹtẹ. àwa àwojú àwọn leader kankan Ọlọ́run là ń wojú rẹ̀ Ọlọ́run ló lóun ó fún wa Yorùbá nation ọ̀nà tí ó sì gbégbà bàbá mọ̀ jókòó tá à ń ṣe mathematics lórí bá a ṣe gba òmìnira yọmọ rẹ̀ èèyàn wọn ní answer sí ṣùgbọ́n ńgbàtọ̀ Ọlọ́run ti ní yes ọmọ bí ó ṣe ṣe ìgbà náà ló mọ̀kan àwọn alágbára yí padà ìyún ò ní káyọ̀lẹ́ ká mọ̀ ṣàkitiyan o ṣùgbọ́n èmi ń retí ọjọ́ yẹn ìṣẹ̀lẹ̀ ńlá kan ó ṣẹlẹ̀ tó jẹ́ wípé gbogbo nǹkan ó kàn yìí bìrì á sì mọ hallelujah. ìyá wa Stella o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò tòní o a máa ju yín ṣe o kò ní í bàjẹ́ fún yín àmì o ẹ jẹ́ n kọ́kọ́ sàmì ẹ̀nà ṣùgbọ́n ètò ọjọ́ wo ni mo torí mo rọjọ́ kan tẹ́mi torí Ọlọ́run ló ń bá wa tò lórí ibi o àti gbogbo ìdílé yín ní agbára Ọlọ́run ọba Elédùmarè àmì àtẹ̀yìn náà o. Àtìmọ̀dúpẹ́ Bello wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ọba máa wà pẹ̀lú yín o láṣẹ Ìdùmarè àmì wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ní chọ́ọ̀chì tí ó pọ̀ jù ní Nàìjíríà kí wọ́n máa kọ́ ilé kí àwọn tó ń fi ẹsẹ̀ palẹ̀ kiri kí wọ́n lè rí iṣẹ́ ṣe Ọlọ́run jẹ́ kán gbọ́ ní ìsìn náà ní antichrist nìyí. But Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó Bobby ó bí wọ́n ní ẹ kú ètò tí àwọn bá bímọ fọ́kọ tí kò bá fọ́kọ mìíràn ó lè máa jẹ́ orúkọ rẹ̀ ṣùgbọ́n tó bá ti lọ́kọ míì orúkọ ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ni ó máa jẹ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey United States of America. At Ellen Joseph wọ́n ní I weep for our people in position should be careful 6 months suspension to your fellow working colleague. Is it in government gazette? Wọ́n ti ṣàlàyé fún wa lánàá àwọn amójú ẹ̀tàn mòfin wọ́n ní kò sínú constitution wọ́n ní òfin inú ilé ìgbìmọ̀ asòfin ni wọ́n ní kì í ṣe òfin constitution Nàìjíríà wọ́n ní rúùlù ní. Àti Janet Adégbẹ̀dẹ wọ́n ní social media ló máa jẹ́ kí a rí ojútùú sí iṣẹ́kíṣẹ́ tí àwọn
ìlú yẹn ń ṣe. òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni ìhàn náà lẹ́rìí táwọn tàbùkù social media wọ́n ní àwọn ò ṣe òfin lórí social media tó jẹ́ pé bí Trump ó bá sọ̀rọ̀ ní ìsìn tó bá sọ̀rọ̀ lórí tó social media wọ́n máa ka ọ̀rọ̀ rẹ̀ sí ṣùgbọ́n àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà tán pera wọn lólóṣèlú social media lọ́dọ̀ tí wọ́n eré náà ń ṣe ń bẹ̀ wọ́n mọ̀ páyé ti kọjá pé wọ́n ń ṣeré lórí social media ló ń tú wọn ta tí ò bá sí social media ní sọ̀rọ̀ ilé ìgbilẹ̀ tó yìí ó dọjọ́ táwọn ọmọ Nàìjíríà àwọn olórí wọn tán bá bẹ̀rẹ̀ sí ní mú n tán ń pè ní civilization àti technology mọ́ ìṣèjọba wọ́n fẹnu tàfàlà social media wọ́n mọ̀ pé social media ti kọjá pé wọ́n ń ṣeré lórí ẹ̀ ibẹ̀ gan làṣírí ti ń tú ibẹ̀ gan ni Trump ti ń sọ̀rọ̀ jù. wọ́n náà ní àtìmákanjú ọlá anífowóṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o ohun tó fà á kí obìnrin máa jẹ́ orúkọ ọkọ tó ti kọ̀ sílẹ̀ ni pé tí àwọn ọmọ bá ti dàgbà pàápàá ọmọ ọkùnrin wọ́n máa ń sọ pé kí màmá má ṣe pààrọ̀ nítorí pé òun kò ní pa orúkọ òun dà títí láì gẹ́gẹ́ bí ọkùnrin tó ń jẹ́ ẹ ṣe ìyá wa. at Grace Ogunṣínà wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby tí obìnrin bá bí ọmọ fún ọkọ ó lè má lo orúkọ ọkọ títorí ọmọ yẹn but it is not compulsory Yorùbá Nation now wọ́n tẹ love sí a wọ́n fún agbúgbúrú páàkì kan. at Sunday Jonathan Alọba wọ́n ní Bella Smuda bẹ́ẹ̀ ni wọ́n rán létí orúkọ tí mo gbàgbé lánàá àwọn ọ̀rẹ́ Mohbad ń gbà ayé rẹ̀ ṣùgbọ́n agbọ́pọ́n ló ń tọ́jú ọmọ rẹ̀ o ṣùgbọ́n èyí ọ̀rọ̀ tó yẹ kán wá sọ síta nígbà kòrónà wọn jáde sọ̀rọ̀ ń tán mọ́ o. àti Rasheedat Mojírọ́lá wọn ní ẹkú ètò Ọ̀gbẹ́ni Bobby tí a ẹkú iṣẹ́ takuntakun àti àyà gbogbo ilé mo kíyìn wọn kíyìn o happy International Women's Day all the women in the house Yorùbá Nation no going back àwọn obìnrin ò tiẹ̀ ráyè wọn ráyè kíra wọn ṣùgbọ́n ọ̀rọ̀ Natasha ó jẹ gbogbo wa lógún. ó dára yín yan wẹ́ káàbọ̀ padà onípápá àpẹjá mọ́ wọnú àkójọpọ̀ òròyìn lọ àròjọ mùsùlùkùn báyẹ̀ bá pín ẹ mọ̀ bá wa share ẹ mọ̀ bá wa love like ẹ mọ̀ sí bá wa kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section bó yín tẹ́lẹ̀ kì í rí notification ọ̀pọ̀lọpọ̀ ní àwọn sẹ́ẹ̀mọ́ search Ọ̀gbẹ́ni Bobby search náà dá yóò gbé yín débẹ̀ ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ṣe ni wípé ẹ lọ tẹ notification button yín kó lè mọ̀ fún yín notification ẹ lọ set ẹ wo bẹ́ẹ̀ bá sì mọ̀ bí aago ẹlẹ́pọ̀n kékeré báyìí ni ẹ tẹ̀ kẹ́ personalize ẹ ó dá ẹ jókòó déédéé ẹ̀yin tẹ́ ẹ gbààwẹ̀ ẹ wá nǹkan olómi tútù tẹ́ ẹ mọ̀ fi sọ̀run àjìjà bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi ṣèpanu kí wọ́n gbé yín débẹ̀ níkọ̀ọ̀kan ìjèjì gbogbo ibi tá a ti dárúkọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ Natasha náà láti bẹ̀rẹ̀ o àdélé ìgbìmọ̀ asòfin wọ́n ń bi wá léèrè wọ́n ní ṣé lóòótọ́ ni ilé ìgbìmọ̀ asòfin lágbára láti yọ asòfin tàbí láti gba agbára táwọn aráàlú tí wọ́n fún asòfin pé rèé rẹpísẹ́ǹtì wa wọ́n ní àwọn aráàlú nìkan ló lágbára o láti rìkọ́ọ̀lù asòfin mo wá rántí ti Ọ̀gbẹ́ni Dino Melaye nígbà náà tàn náà fẹ́ lé nílé ìgbìmọ̀ asòfin ìgbà náà mo mọ̀ pé wọ́n máa ń rìkọ́ọ̀lù ẹ̀ wọ́n jó bẹ́ẹ̀ ni pé wọ́n fìgbà kan rìkọ́ọ̀lù ẹ̀ láwọn constituency ẹ̀ wọ́n láwọn tó yàn síbẹ̀ nìkan ló lágbára láti yọ ń pò pé lórí ọ̀rọ̀ Natasha wọ́n ní ìdìtẹ̀ làwọn sẹ́nétọ̀ yòókù ṣe wọ́n náà sì ti gbàgbé wípé bẹ́ẹ̀ bá sọ̀kò sọ́jà ìmọ̀ bára lé ẹni pé ọjọ́ kan nǹkan ṣe yẹn ń padà bọ̀ wá bákọ̀ kan nù wọn náà wọ́n ní sẹ́ mọ̀ pé bàbá Natasha náà ti ṣèjọba rí wọ́n ní ọmọ rẹ̀ ló wà ń bẹ ní ìsìn wọ́n ní irú ọmọ wọn náà ń bọ̀ mọ́ ní àwọ̀ ó ti kó ń bẹ̀ á ti kó nù rándanrandan sóò sèmù tán bá kiri ṣùgbọ́n ọ̀kan wá ń sọ wọ́n ní wọ́n gbàgbára lọ́wọ́ Natasha wọ́n ní wọ́n kàn ní kó lọ rọ́kún sílé fún oṣù 6 eléyìí tó jẹ́ bí oṣù 8 nínú kàlẹ́ndà ilé ìgbìmọ̀ asòfin inú ayé kàlẹ́ndà inú ayé ni ó sì jẹ́ oṣù 6 ṣùgbọ́n a gbọ́ lẹ́nu ìkànnú àwọn tó sọ̀rọ̀ Aisha Yusuf tí gbogbo wa mọ̀ wà lámọ̀ bí ẹni mowó nígbà protest EndSARS ó ṣe iṣẹ́ ribiribi àmúwá fún yín ká tó wá mú wá náà ni a ti ń gbọ́ tán sọ wípé àjọ SERAP náà wọ́n láwọn náà ní àwọn ò ní gbà social economic rights and àmú ti Aisha Yusuf bọ́ àbí ká kọ́ gbọ́ ti Aisha Yusuf náà ká tó lọ sí SERAP tó jọra wọn ó dà ẹ bá ń tẹ̀tí Aisha Yusuf sí bàbá paradì àwà mẹ́nu létí SERAP. You know, as a nation, the fact that we are so invested in technicalities and all of that, sometimes certain things are done to challenge certain positions and certain rulings.
Why is it that on a situation, I think what the Nigerians should be asking is that why is it that a petition that has to do with something where you feel aggrieved, that you're having to look for someone else to sign it for you? That's the conversation we should be having. Listening to your conversation earlier on, I heard where you talked about having to now jump back, and this is the reality of a lot of Nigerians. But we're okay with that. We move on. Just also to recap further, we're talking about this as what women should be fighting for. This is not about women. This is about a nation. This is about us citizens. The fact that we almost seem to be enslaved in our own country, and there is a pattern. And I think what we need to focus on, we like to major in the minor as a people. Let's focus on the major issue. One is the fact that there is an allegation here, and in the course of all that, I call it a charade. And I think there was one of the presenters who took a word out of my, because I've written it, I was like, the Senate almost seems as if it's a court-like, MiFi-like institution, where anybody who speaks or goes against the institution is immediately suspended. But when they do wrong, they are never suspended. You've never heard of a senator or a National Assembly member being suspended because they did something wrong. It is always when they are either fighting for their rights or on the side of the people that they are always being suspended. Having said that, also is the fact that what should concern us, we should be majoring on right now. And I didn't hear that in the course of the conversation. Maybe when I was thrown off, the Zoom had problem. You guys have talked about it. Why wasn't Senator Akpabio asked to step down for the moment that they were going to do that session? Why was he sitting? How do you come? You're the person who is being accused of something, and then you're also the judge on your own matter. In what world does that sound okay? Even if the senators didn't have the courage to ask him to step down, didn't Senator Akpabio have the integrity to excuse himself and say, because this matter, I am a party to this matter, I will not sit on this, I will come down. The thing also we also should be talking about, and I'll round up with this one, for us to focus on the major, not on whether she knows the rest, she doesn't, because if we begin to talk of senators who have done a whole lot that that have not gone with the rules, there are many out there. The thing we should also be asking, why would the Senate have the right to take away something the Constitution has given one? Because becoming a sin, why do they have a right to suspend you from your legislative duties? I understand that you've done something, there should be punishment, you can be suspended from being part of a committee or doing any the other things. But someone was voted by a constituency and they sent the person to the Senate. The Senate, the members of the Senate are not the ones that gave that power to that person, but they have a right to take it away, something that the Constitution has given. These are conversations we should be having. Thank you. Socio-economic right and accountability project SERAP gbogbo ìgbà náà máa ń gbéjọba lọ ilé ẹjọ́ tí wọ́n ní àwọn ti ṣetán báyìí pé àwọn fún Akpabio ní 48 hours ọjọ́ méjì pé tí ò bá rewind kó reverse kó dá padà owó bàbá àjẹ̀bù suspension tó lóun fi tán náà fi torí kìí sóhun nìkan tán náà fi Natasha àpótí ùdó àgàǹsí wọ́n ní nǹkan yóò lè o wọ́n ní yóò rí sonso tó ró ti pé sonso wọ́n ní yóò rí já àsàngó òun ni SERAP ní orúkọ tó yẹ kán mọ̀ pé ohun tí Akpabio àti ilé ìgbìmọ̀ aṣòfin yòókù dánwò yẹn gangan ni patently unlawful. Ìtumọ̀ rẹ̀ ni wípé àmì ìdánimọ̀ iṣẹ́ burúkú sẹ́mọ̀ pé bí àwọn iléeṣẹ́ ó bá gbé brand wọn jáde wọ́n máa register patent ẹ̀ wọ́n máa copyright ẹ̀ ó ní àmì ìdánimọ̀ unlawful patent unlawful ẹjẹ́ àlọ́ ilé ìwòjáre ó yí díẹ̀ ó lóun ló yẹ kán mọ̀ pé tẹ́mi pè ní àmì ìdánimọ̀ iṣẹ́ burúkú ó ní àti títẹ ẹ̀tọ́ ìjọmọnìyàn Natasha mọ́lẹ̀ ìyẹn violation of her right to freedom of expression wọn jọ express ara ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ilé ìgbìmọ̀ aṣòfin ní àwọn òyọ Natasha àwọn ò ní kó lọ rọ́kún sílẹ̀ àwọn suspend díẹ̀ nítorí ẹ̀sùn ìfipábániṣeré ìfẹ́ tó fi kan olórí wọ́n nítorí wípé ibi tó yẹ kó jókòó sí kọ́ ló jókòó sí wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ níbi tó jókòó sí ìyẹn speaking without permission and refusing to occupy a new seat ní Senate chamber wọ́n ní èyí ló fà á tán fi lé na SERAP bá ní ó dá àwọn gbọ́yìn èyí owó oṣù rẹ̀ àti owó àjẹmọ́nú àláwáǹsì rẹ̀ náà wọ́n ní ẹni ẹgbẹ́sẹ̀ lé àbí ó dá àwọn gbọ́yìn náà o wọ́n wá sọ wọ́n ní ṣé ó wá tó kẹ́ yọ̀yàn gẹ́gẹ́ bí Yéṣùfù náà ṣe sọ pé torí wípé kò jókòó síbi tó yẹ kó jókòó sí lẹ́sẹ̀ wá di ìjì tó fẹ́ dominú àgbọnù pàápàá jùlọ tí ẹ fi ẹ̀tọ́ ẹ mọ̀ pé ẹ̀tọ́ Natasha tẹ́ fi dùn yẹn ẹ̀tọ́ àwọn ọmọ aráàlú tán represent Kogi constituency lẹ́ fi ń dùn wọ́n yẹn pé kì í ṣe ẹ̀tọ́ Natasha nìkan pé nídìí èyí ilẹ̀ court of Nigeria kan náà tún ti wá sọ wípé àwọn ní interest
torí ẹjọ́ ti wà ní court síbẹ̀ náà ẹ go ahead láti gbé ìgbésẹ̀ suspension. wọ́n ní wọ́n wá kọ lẹ́tà ìta gbangba tó lóyìnbó ń pè ní open letter tí wọ́n kọ lánàá ọjọ́ kẹjọ ìníní 9 ọjọ́ kẹjọ náà kọ igbákejì ọ̀gá SERAP deputy director Kọ́láwọlé Olúwadáre ló buwọ́lù tó sọ pé tí Akpabio ò bá tètè ní kí á mọ́ sá ní wéréwéré ní wàrà sísà dá Natasha padà sípò rẹ̀ àwọn máa pàdé nílé ẹjọ́ o wọ́n láwọn ò dá lábàá o wọ́n láwọn ò sì gbà mọ̀ràn wọ́n ní àwọn ń paláṣẹ ní pé 48 hours ló ní láti reverse suspension yẹn o wọ́n ní lẹ́tà yẹn kanjú abẹ́ ń kó pé no one should ever be punished for speaking without permission. Being a senator does not deprive Mrs. Akpoti Uduaghan Natasha of her fundamental human right. Wọ́n ní kó resign the unlawful suspension of Natasha Akpoti or face legal action. SERAP ló sọ bẹ́ẹ̀ fún Akpabio. sọ̀rọ̀ wọn mú yẹ́sì wá torí pé wọ́n ti ẹ̀sọ́ wọn ní kì í sọ̀rọ̀ pé wọ́n ló àràsì òun ni àwọn ti dá báyìí ṣùgbọ́n àwọn ní ibi tó jókòó sí kò gbọ́dọ̀ jókòó bẹ́ẹ̀ ó sì tún fagídí sọ̀rọ̀ lẹ́sẹ̀ wá fún ní 6 months suspension. wọ́n sá ti sọ fún wọn ní wọn ní ẹ̀tọ́ nítorí wọ́n ń fi ẹ̀tọ́ àwọn ẹni tí àtàtà sí àwa represent wọ́n náà ń fẹ̀tọ́ wọn dùn wọ́n ní èyí náà sì ti rí fọ́nrán tá lónú lérèfé tí wọ́n ń pe Natasha ní òun gan wọ́n ló ń arouse emotion àwọn ọkùnrin nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Fine girl is ever a fine girl. Ìwọ ló dojú rẹ kó ń bẹ ìwọ ló ní ìkóra ẹni níjànú ó mọ̀ fi picture bá ti ń wo fine girl mọ̀ fi picture ìyàwó rẹ lé rọ́pò rẹ̀ pé ìyàwó rẹ ló ń rí kò lè ní àmójúkò ọkùnrin tí ò bá ti lámójúkò ọkàn mọ̀ ṣubú sí èǹtà ni ọmọ ológo yìí sí ìdóbò ọ̀fẹ́. súnmọ́ báyìí ẹja sáré dé ọ̀dọ̀ ìkànnà àwọn sẹ́nẹ́tọ̀ tó ń jẹ́wọ́ ó ń ṣèjẹ́wọ́ ó ní òun gangan ni òun fa gbogbo sùrùtù yìí pé ìbámu ti rí báyìí pé òun fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ òun lórí ọ̀rọ̀ Natasha àti sínítọ̀ Akpabio èmi ò mọ̀rú ìjẹ́wọ́ tó fẹ́ ṣe o torí ó gbé fóònù jáde ó sì ń ka àwọn nǹkan kan jáde nínú fóònù ẹjẹ́ àjọ gbọ́. My colleagues, my name is Karimi Sunday Steve. I'm from Kogi State. Mr. President, I want to confess my sin today. Because this is only month of Ramadan and at the same time of fasting. I'm one of those that put you in this problem. And I'm very sorry. When my sister came to the Senate, you were very reluctant, giving her a leadership position. I want to recall your word. You said she's a rookie. And there are people that came before her. Karimi, why would I give her chairmanship position? You said you wouldn't do that. That your conscience will not allow you to do that. I went to some leaders here to put pressure on you. Then finally me and Senator Jube came to you that position that Senator Ohere left is from Kogi State. And that you must give it back to Kogi State. I even went to old meeting with the husband to strategize on how she will be given that chairmanship of local content. And finally, you succumb. I'm very sorry, sir. When we gave seats here, the seat I allocated to her was where Senator Orwell is sitting. It caused problem here. Senator said she came, she was the last person that came while we sit in front of them. You had to leave the leaders here and corrected me. Speak into the microphone. You led the leadership after sitting one day. Karimi, what are you doing? You want to divide this place because you want to favor your sister? And that is not right. You have to reallocate the seat. In fact, when you still reallocated the seat, I still put that edge. Why? Just to, at least, make my sister comfortable here. Senate President, I want to recall what happened that day before the leadership came in. She was very unhappy. She shouted my name to the high heavens. Use me. Use my mother. For what? For simple change. Abuse your mother? Sir? Was your mother around? Mr. President,
It's very important you listen to me, my colleagues. Mr. President, my colleagues, I'm a Christian. And I know in the book of Matthew chapter 5 verse 9, the Bible says, ó dá ẹja ní ìkóra ẹni níjànú pàápàá jùlọ àwọn ọkùnrin ó dá ẹja wá lọ sínú ìròyìn míì tá a mọ̀ fi tẹ̀lé ẹja dé Rivers State níbi tá a ti gbọ́ tán sọ wípé wọn ti ìjogún omi o Fubara àti Wike bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ èèyàn ti Fubara náà ti wá ń gbóhùn sókè wípé kí ló dé wọn yìí ní gómìnà méjì lẹ́ẹ̀kan náà nínú ìpínlẹ̀ ẹ bá ti ẹ respect kẹ ẹ bu ọlá fún ipò gómìnà náà ẹ má fojú wípé Fubara ló wà ń bẹ odò tó tójú ẹni kún kò lè gbé ní lọ wọ́n ní orin tí Wike ń kọ nìyẹn wọ́n ní kò sì rí bẹ́ẹ̀ èèyàn kan náà ló ṣe onígbọ̀wọ́ fún Wike pé Wike ò sì fààyè bàbá àṣàlẹ̀ ẹlẹ́ ó ṣe wá jẹ́dá ẹ̀ ló ń fẹ́ mọ́ kílèmù bàbá àṣàlẹ̀ ṣùgbọ́n ká tó wí ká tó fọ̀ wọ́n ní Dr. Abati náà bá ta mọ́ ọ̀rọ̀ yìí ẹ sì mọ̀ pé Wike wọ́n bá ní kí Wike ó rè mú Dr. Abati kò ní lo 1 minute tí ó fi sáré sáyẹn bí ó ṣe mú Dr. Abati wọ́n ní ọjọ́ wo ni ìjà Dr. Abati àti Wike tó fẹ́ parí báyìí o wọ́n wá ní oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n kórìíra ara wọn ṣùgbọ́n Dr. Abati náà lóhun òkèrè inú ayé o bóhun ò tiẹ̀ jọba ó lóhun ó jẹ̀bà ó lóhun náà ti ṣiṣẹ́ nínú ọ̀sọ̀rọ̀ ọ̀gìrì pé wọn ò lè fọwọ́ rọrùn sẹ́yìn lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers ó sọ̀rọ̀ lórí Supreme Court judgment ó ní káwọn ti Wike tán yọ ayọ̀ pọ̀rọ̀ ó ní kí àwọn ti Wike tán yọ ayọ̀ pọ̀rọ̀ bí ọ̀pọ̀lọ́ tí yan níwájú ẹlẹ́gìsí tó ní ẹlẹ́gìsí ẹ̀gbẹ́dọ̀ yìí ń láta ìmásífù gọ́ọ̀mù ti ń kọrin lọ ó ní kán rè sinmi ẹ̀dọ̀ kán rè sinmi agbájá náà kán jẹ́ kí ìwé ìdájọ́ dé láti Rivers ó ní ẹni tó bá ti ń yọ̀ káàkiri tó lọ ń túmọ̀ ìdájọ́ Supreme Court ní ìtumọ̀ tí ilé ẹjọ́ gan ò túmọ̀ rẹ̀ pé òmùgọ̀ akíndanidání dìdìrìn lẹ́ni tọ̀hún mo ní àwọn láńgbèjì tí ẹ máa ń lò iná ní mo jẹ́ káwọn èèyàn fẹ́ máa bínú sí i mo ní ṣé Wike ò ní rò pé ẹ̀yin òun lẹ tún bá wí báyìí. ó ní ká yẹ kí final judgment dé lórí pépà náà tí Fubara náà bá kin lẹ́yìn àmọ́rọ̀ Dr. Abati bọ̀ wá fún ẹjẹ́ àkọ́kọ́ ṣàtótónu gbogbo atótónu tá a sì lórí ẹ̀nà ká tó mú fídíò Dr. Abati wá fún náà tí Fubara náà àmú táwọn Fubara náà àmú àfún náà bá kin lẹ́yìn wípé òótọ́ ni pé àwọn tí Wike ò respect the office of the governor pé institution kan lòun náà àti wípé tí àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin ìpínlẹ̀ náà bá kọ̀ láti bu ọlá fún ọ́fíìsì gómìnà pé káwọn náà máa retí ìbu ọlá fún látọ̀dọ̀ ẹnìkankan àti wípé ọba nìkan kọ́ ni kì í pé méjì láàfin o pé gómìnà gan ò gbọ́dọ̀ pé méjì ní ìpínlẹ̀ wọ́n ní gómìnà kan for one term ni wọ́n ní bàbá ìsàlẹ̀ kan náà ní ṣùgbọ́n tó fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ ọmọ ìsàlẹ̀ wọ́n ní Wike sáàfẹ́ kí Fubara gba tòun tipátipá ṣùgbọ́n Fubara náà ò lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń pè wèrè lọ́kọ̀ ìyàwó kó lè jẹ́ kí èèyàn ò ráyè lọ wọ́n ní ọgbọ́n dòmùgọ̀ mọ́ Fubara lọ́wọ́ mo jẹ́rìí kálọ́mọ Yorùbá ni yóò ti fọgbọ́n sí i ẹjá gbọ́ bó ṣe ń lọ nípínlẹ̀ kìíní ẹ bá ń tẹ́tí Dr. Abati náà sí àti tàwọn ti àwọn èèyàn ti Fubara ẹ bá ń tẹ gbogbo ẹ̀ sí ká fún yín lọ́pdéètì lórí ibi ṣe ń lọ nípínlẹ̀ Rivers. That Nyesom Wike, the self-appointed godfather, self-styled oracle of Rivers State, I had a Thanksgiving celebration. Now, how can Nyesom Wike constitute himself into a nuisance in Rivers State and he runs riot in Rivers State? He has that privilege because he's backed by President Tinubu, because the Supreme Court has so decided that there is a reign of illegality and impurities in Rivers State. That's number one. So who pays for that? The people. The second thing is that, the various gladiators that are involved in this, they have been cherry-picking in terms of their interpretation of the Supreme Court judgment in this matter. And in a way, they have succeeded in putting the Supreme Court of Nigeria on the spot. Now, I wrote yesterday in this day newspaper, in the back page column, that I would like to see the certified true copy of the judgment, because it should be an act of utter illiteracy to comment on a judgment that you have not seen. But when I read the newspapers this morning, I saw that some persons claim that they have seen the CTC, that's the Udeze,
who is the chairman of the Action Alliance in Rivers State, and on the basis of that, he says he aligns himself with the ruling. I don't know what he has seen. But from a distance, I have not read the CTC. I see that everybody is looking for the part of that ruling that is convenient for them. The governor, for example, has said the local government chairmen that were elected, as he decided, should step aside. The 2015 local government pro-Wike chairmen are saying that they are coming back. That's his own interpretation. Other interpretations by the governor is that, he will respect what the Supreme Court has said. That all of that is within the province of the law. I think that what the aggrieved parties need to do will be to go back to that same Supreme Court to seek a proper interpretation of what their lordships have decided. Their lordships have given directives. They've cancelled local government elections. They said no more, local federal allocations to the state. They have said also that the pro-Wike 27-man Amewule faction are the legitimate persons who should occupy that position. Well, as a student of this subject, what I'll be interested when I get the opportunity to see the CTC is to ask two questions. What is it now that their lordships are saying with regard to precedent in this matter? Abegunde versus Ondo State House of Assembly, 2015, which was an issue about defection. What are they saying about Section 68, sub 2 of the 1999 Constitution? What are they saying about Section 109, 1G of the 1999 Constitution? That would be a useful clarifications for students of the subject. So, but you cannot comment except you have read the CTC. ó náà lẹ ti bẹ́ lẹ́nu àbàtì yìí o àbàtì sọ̀rọ̀ sí wíkẹ́ o ẹ jẹ́ á wá gbọ́ ohun tí àwọn alátìlẹyìn àti àwọn tó nífẹ̀ẹ́ Fubara tán ń sọ wá kó ń bẹ̀ náà á tún wá mú update kan wá fún yín nípa meeting ìpàdé tí Fubara pè tó fi lẹ́tà ránṣẹ́ sí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin ti wíkẹ́ ká pè wọ́n ní ti wíkẹ́ ó ti pè wọ́n sí meeting báyìí àwọn èèyàn ti ń gbé kiri wọ́n ní orí ẹ̀ ti wálẹ̀ wọ́n ní ọgbọ́n tó yẹ kó fi sí níbẹ̀rẹ̀ rèé bóyá òun ló wá fẹ́ fi sí nígbẹ̀yìngbẹ̀yìn àmọ́ wò ṣùgbọ́n jẹ́ àkọ́kọ́ mélé ìwà fún yín náà. What's actually the problem? If somebody have served and worked, it should also be out and advise the person who is on seat. That is just a simple thing. Can there be two captains at a time? Would there be two governors at a time? Since I was born, I've not seen two governors in a state at a time. If you have done, you have gone. There are many governors who have come and gone. They are still in the system today. All of us supported Nyesom Wike. We build him up. All of us supported Amechi. We took that transfer the support that Nyesom Wike. So he also told us to transfer the support to this other person. So what's the problem? It's the same house. Those for 25 against Neil. I missed the governor that the whole people of Obiabo, apart from this minute few, that they are solidly behind him, and we will demonstrate it. We have demonstrated it severally in the course of this struggle. We will continue to remain with him, the men, the youths, the women, everybody. If Governor Fubara refuses to contest for a second term in 2027, it will be a disservice to Rivers people. It will be a disservice to Obiabo people. It will be a disservice particularly to the people of Abo Kingdom. He is a man that is grassroots oriented. ó náà lẹ́gbẹ́ lẹ́nu gbogbo wọn yìí ó ẹni tó tiẹ̀ sọ̀rọ̀ láti ó ní tí Fubara ò bá gbé igbá ìdìbò fún ẹlẹ́ẹ̀kejì second term ó ní àwọn ò ní forgive wọn òpẹ́ tí wọ́n ti fi lọ́kàn balẹ̀ kó ṣe alákọ̀ọ́kọ́ tán ṣùgbọ́n ìròyìn àjàbalẹ̀ tó tún wọlé tọ̀ wá bá ṣe ń kàròyìn lọ́wọ́ láti gbọ́ wípé lẹ́tà kan jẹyọ níbi tí àkọọ́lẹ̀ rẹ̀ tó ti fi hàn wípé Fubara ó ti sìmẹ̀dọ̀ ó ti fẹ̀dọ̀ lórí òróòrùn báyìí òun náà ti fẹ́ máa fi ọgbọ́n ṣe agídí kọ́ ní gbogbo nǹkan òun náà ti fìwé ìpàdé pé àwọn asòfin gẹ́gẹ́ bí ilé ẹjọ́ Supreme ṣe fi lélẹ̀ wípé àwọn gangan lòfin recognize yẹn àwọn tí wọ́n defect lọ́jọ́ sí ṣùgbọ́n tán ní bàbá àṣàlẹ̀ làwọn wà fún àwọn òsì fún Fubara àwa máa wo èsì ìpàdé wọn àbájáde rẹ̀ àmọ́ mu wá fún yín ṣùgbọ́n a ní ká fi tó yín létí kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ti wà ní ìpàdé. Ó dá ní báyìí ẹ káàbọ̀ padà ẹja wá dé ọ̀dọ̀ àjọ NDLEA níbi tá a ti gbọ́ pé ọwọ́ àwọn aláṣẹ NDLEA ti bá oníṣòwò kan tó máa ń kó súùtì ọmọdé àwọn mídìmídì àwọn nǹkan táwọn ọmọdé máa ń jẹ ìyẹn táwọn olóyìnbó ń pè ní candies wọ́n ní wọ́n máa ń kó wọ Nàìjíríà wọ́n ní oògùn olóró wà nínú rẹ̀ ó mú ní sáwọn ọmọ kékeré ni wọ́n tún ń tágẹ́ẹ̀tì báyìí ni àbí àwọn ọjà ìsọnù wọn náà ń tà kiri wọ́n ní ọmọdé ló ń jẹ mídìmídì
ṣùgbọ́n àwọn mínímìdì tèmi ń wò yìí wọ́n ń ta níbí náà o, àwọn àgbàlagbà náà wọ́n jẹ́ o. Ọjọ́ kan tí kan náà àwọn dẹ́rẹ́bà tàjọ wọn tó fún mi jẹ báyìí, mo ti sọ fún yín nínú àkórí ìròyìn, ẹ wò ó dàbí bí ìgbà téèyàn bá mu oògùn kọ́ ìgbà kan tí mo ní kinní nú, bí ìgbà téèyàn bá mu ni ló tún fi ń lọ̀ mí sí, mo ní ń bo kí ní jẹ́ bẹ́ẹ̀, ó ní sí òdùn ni, mo ní kò dùn ẹni sèmi náà ti mọ oògùn olóró lọ́rọ̀ kan. Wọ́n ní ọwọ́ sá ti bà wọ́n, súùtì náà lẹ̀ ń wò gbogbo ẹ̀ náà ni wọ́n ní gbogbo ọ̀nà làwọn alágbára ayé yìí fi ń penetrate àwọn ògo ọjọ́ iwájú, ògo ọ̀la wa nítorí owó táwọn fẹ́ kó jọ dúkìá. Wọ́n sì ní àwọn ọmọ Nàìjíríà wọ́n ní wọn kì í yẹ nǹkan wò, wọn kì í ka kíní tó máa kọ àkọlé tó máa kọ sára nǹkan àwọn táwọn ọmọ wọn ń jẹ. Tó bá ti rí cartoon tó máa yà sára àwọn bèbí tó máa yà sára kíní ẹ̀ báyìí, táwọn ọmọ náà bá ti náwó sí àwọn kíní ẹ̀ máa attract àwọn ọmọ. Kàkà káwọn òbí kà á kí lélẹ̀ oríṣiríṣi suit, ẹlòmíì gan ra nǹkan nú agolo kò ní sí o, kò ní wọnú rẹ̀ kó mọ̀ bóyá òun mú kú mu ta ń wíjíwíjíwíjí. Wọ́n ní ẹ máa ka àkọlé ara gbogbo tẹ́ ń bá ń rà fáwọn ọmọ yín o. Wọ́n ní kàkà tẹ́ ẹ máa fi fáwọn ọmọ ìgan lówó kẹ́rì máa rà jẹkújẹ, wọ́n ní ẹ̀bá máa rà fún wọn sílé kẹ́ẹ̀tì yẹ̀ wò. Wọ́n ní wọ́n máa ra kíní fáwọn àgbà náà ní tree top, a máa mu tree top ńgbà náà wọ́n rà á lé ní caprisone, wọ́n máa rà á lé ní kó tiẹ̀ tó dìgbà tree top àti ọmọ olówó ní máa mu tree top ńgbà náà àti caprisone kó tó dìgbà náà àwa náà máa ra wọ́n fún wa lówó ńgbà náà o. A máa ra ìkànnà gowan, a máa ra bàbá dúdú, a máa ra súùtì kan báyìí tán máa fi kíní ṣe ìrèké funfun báyìí náà ni bí bàbá dúdú náà ṣe máa ní oríṣiríṣi kọ́lọ̀. Kí ló wá dé? Èmi rò pé ó yẹ kí Nàìjíríà buttermint náà wà ń bẹ́ẹ̀, bisikíìtì táwọn jẹ́ jù ọ̀kín, short bread, short cake, gbogbo bisikíìtì táwọn jẹ ńgbà náà nù, àwa ìjẹ́jẹkújẹ báwọn ọmọ sí ṣe ń jẹ. Ẹgbọ́n bo ni ìkànnà kò wà ń lọ, níbo ni gbogbo àwọn súùtì tó yẹ ká ti rí àwọn èèyàn láwọn àwọn tí Yorùbá kan ti rí pàkéèjì ẹ̀. Ìmájí kéèyàn máa ṣe súùtì bàbá dúdú kó gbé súùtì kan jáde ní ìsìn kó pè ní bàbá dúdú tàbí kó pè ní ìkànnà kò wà nù. Oyin náà wọ́n fi ṣe, wọ́n máa ti kíní tán máa fi tayín kíní kan tán máa kíní igi bí igi ìgbálẹ̀ báyìí náà máa ti bọ́ láàrin, yóò wà dàbí cone, yóò mú lórí báyìí bí àkùtù tá a máa ta àtàwọn ti eré àkùtù yẹn tá a máa ta báyìí máa tàkùtù. Ayé ti wá di ayé gbàrọ̀gùdù, wọ́n fa àwọn ọmọ ọlọ́mọ lóògùn olóró kéékèèké. A dúpẹ́ lọ́wọ́ NDLA, wọ́n ṣiṣẹ́ ribiribi òun náà lẹ́ti rí yẹn fídíò. Ó dá ní báyìí ẹjẹ́ wá dé ọ̀dọ̀ gómìnà Ọ̀ṣun, eléyìí láàmú fi káde gbogbo ìròyìn lẹ̀ níbi tá a ti fẹ́ gbé gómìnà Ọ̀ṣun ìyẹn bọ̀dá Jackson Oníjó. Wọ́n ní wọ́n ti julẹ̀ dé ọ̀dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ òṣèlú. Wọ́n ti ń kó àwọn ọba mọ́ra wípé àwọn nídìí ìrànwọ́ wọn. Ó ní káwọn ọba gbárùkù ti ìṣèjọba ìpínlẹ̀ náà. Ayéròjọ́ àwọn ọba tó wà ń bẹ á fi fún ọ̀ràn wọn ràn yín, bẹ́ẹ̀ náà là á gbọ́rọ̀ lẹ́nu Adeleke. Ẹ jẹ́ ń sáré sí atótónu tèmi lé lórí, ṣùgbọ́n àtẹ̀mí rí àwọn ọba tó wà ń bẹ mi ò mọ̀ pé Olúwo náà lè dáhùn pé tán bá ń pe rẹ́gísítà orúkọ àwọn ọba ilẹ̀ Yorùbá, ọba aládé, mi ò jẹ́ pé Olóhùn ò dàdé mọ́ ní emir òun fẹ́ mọ́ wé kínní ni. Àwọn ọba aládé náà sì ń pè, ọba aládé tá a sì mọ̀ wọ́n ń ṣẹbọ, ọba aládé ń ṣe ẹbọ, wọ́n sì aróró ilé tán ṣe fún ọnù. Ẹ rí i pé lẹ́nujọ́ mẹ́ta a ti ṣe nínú live show kan fẹ́ dìjà ní kíní tí gbogbo wa pariwo lẹ́yìn lórí bàbá Sunday Igboho náà pariwo, wọ́n ń ṣe orò ilé fọ́ba, ẹ̀yìn wá ní arrest odidi Aláàfin. Inú ọ̀rọ̀ wọn ó jẹyọ wípé inú òdùn sí Aláàfin tó wà ń bẹ, kí Aláàfin ọba mo sí fìlà forí adé, ẹni kò sí fìlà lórí mi, mo sí nínú ẹ̀mí mi, mo ti sí forí adé. Bàbá kẹ́ẹ̀pẹ́ o, Aláàfin Ọ̀yọ́, ẹ mọ́ sòdò, ẹ mọ́ bẹ̀rù, ẹ mọ́ sòdò. Mo mọ̀ pé ọmọ ọkọ ni bàbá yín ló bí yín, ẹ gbọ́dọ̀ sòdò. Bọ́lọ́n bá sì ti fi ọ̀tá èèyàn hàn yàn kò lè pani mọ́. Ẹ mọ́ jẹ́ kí mo ń bọ̀ lórí ọ̀rọ̀ Adeleke èèyàn mi, ẹ jẹ́ ń sáré mú ẹnu bá ti ọ̀wádìí àti sọ púpọ̀ lórí ẹ̀ nínú live show.
ẹ mọ̀ jẹ́ kéèyàn kankan kó tì yín gbọ̀ngbọ̀n ọlọ́run ti fọ̀tá yín hàn yín àwọn oníjàgídíjàgan ẹ̀sìn wọ́n ní àjẹ́ndà kò sí tí ó ṣe yín o láṣẹ ọlọ́run Èdùmàrè ẹ ti mú oyè yìí jẹ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà a sì ti tòjebo lóòsà lọ́wọ́ kú bàbá ẹni tí ó bọ àríkẹ́ mọ́ wà àlàáfíà sọ́dọ̀ wọn ṣùgbọ́n ojúbọ̀rọ̀ ìṣe kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ o ẹ mọ́ ṣe ẹ̀lẹ́m̀bẹ̀hún sáwọn ọ̀tá yín o ẹ fi hàn lẹ̀ kí wọ́n jáporó àwa gan dúró tán ọmọ ọkọ Yorùbá dúró tán pẹ̀lú yín ẹ rí pé bàbá Sunday Igboho náà ti fohùn lẹ̀ àfẹ́ sátótó àfẹ́ ṣe àtúnwé asánmọ́ lórí ọ̀rọ̀ ẹ jẹ́ ń gbé níbẹ̀ lórí ọ̀rọ̀ tí kí ó sá ti kọ́bajọ ọ̀rọ̀ tó lúwo tó wà ń bẹ̀ ní ó ń pa mí lẹ́rìn pé kí ló lọ sí ń bẹ̀ ebó ti lóhun ò bá wọn ọba ẹlẹ́bọ̀ sí gbogbo ẹ̀sìn ní ṣẹbọ ẹ gbàgbé ṣùgbọ́n àwọn ò ní kọ́ àwọn èèyàn pọ̀ bí ká máa tẹnu àbùkù bá gbogbo mùsùlùmí nítorí a ní àwọn mùsùlùmí ọmọ ọkọ ńlẹ̀ Yorùbá àwọn ọmọ àlè nìkan ni káwọn ọkọ ràn wá lọ́wọ́ láti lé wọn jìnnà. Gómìnà Adeleke ṣáà sọ̀rọ̀ ó ní ó tún tẹnu bá Anthony General náà pé nígbà àdìbò ó ní kó mọ́ gbé ìdìbò àwọn local government chairman kalẹ̀ pé sóun sọ fún un complain fún pé ẹnu òun ò tó ìlú wọn ni ṣé bóun náà yàn gẹ́gẹ́ bí gómìnà pé jurisdiction rẹ̀ sọ dé ọ̀dọ̀ àwọn lọ́sùn ni àwọn náà ní Anthony General lọ́sùn ó sì mójú ẹ̀ mo ní òótọ́ ní gbogbo ọ̀nà tẹ́ gbà náà tẹ́ sáré tún lọ ilé ẹjọ́ tẹ́yìn náà lè rè gba ìdájọ́ tí ó jẹ́ kẹ́ ẹ lè ṣe kíní àwọn judiciary wà ní gbogbo wọn máa ń sá lọ bá kíká ní judiciary lè dúró déédéé ni ìbàdá ó dá àwọn ẹja gbé débẹ̀ ẹja gbọ́ bí ìpàdé náà ṣe lọ láàrin wọn ẹ bá ń tẹ́sí ilé agbára bá dé ká máa dágbére lórí ètò lónìí. We were shocked to read from the Attorney General of the Federation advising us to comply with a non-existing court order, which is very embarrassing because we are practicing federalism. Our Royal Fathers, you have all the facts before you. There is no reinstatement order, as you can see. The Supreme Court judgment in the case of Rivers State validated the judgment of the Federal High Court, which sacked those elected in Osun State in violation of the Electoral Act. Osun is known as one of the most peaceful states in Nigeria. We want to be the mirror to the entire country. We don't want violence, irrespective of political class. It's ideal and advisable for the law to take its course. We traditional rulers are all out to support peace. Ní báyìí ẹ jẹ́ wá mẹ́nu lé ìròyìn ti àwọn APC ti Ọ̀ṣun State Chapter tán ní kí bọ̀dà Adeleke bọ̀dà Jackson wọ́n ní kán mẹ́sọ́nu kán sì ṣe mẹ́dọ̀ lórí gbogbo ìròyìn tán ń gbé káàkiri tán fẹ̀sùn kan Oyètọ́lá wípé ó ṣe $20 million báṣubàṣu owó ìrànlọ́wọ́ tí wọ́n ní kán fún lórí ọ̀rọ̀ ìlera Ọ̀ṣun nígbà tí ó wà lórí oyè wọ́n ní rọ́nà ń pamọ́ Oyètọ́lá wọ́n ní Oyètọ́lá ò sówó World Bank báṣubàṣu wọ́n ní ìfáàtì owó yẹn gan wọ́n láwọn tó kówó lé hàn lọ́wọ́ wọ́n ní wọ́n mọ́nítọ̀ ẹ̀ dáadáa mo ní USAID tán ni wọ́n ń fi ṣe owó tí wọ́n fi ń ṣagbátẹrù fún Boko Haram sàn yẹn náà á ní wọn mójútó wọn wọ́n nítọ̀ ẹ̀ dáadáa lọ́rọ̀ kan wọ́n ní ó fẹ́ fi tàbùkù Oyètọ́lá ni o wọ́n ní ṣùgbọ́n káràbà rẹ̀ rè túnra mú toródò ń gbárìrì lọ toró náà tó kúrò lórí oyè bó bá sì kúrò ń bẹ̀ tán wọ́n ní kó ṣàṣe dáadáa kó náà kó mọ̀ náwó kùmọ̀kùmọ̀ àìjẹ́bẹ́ àwọn ó pè lẹ́jọ́ àwọn ó sì pé EFCC sóun náà bó náà sì pé EFCC sí Oyètọ́lá mo ní ẹ tí ẹ mọ̀ pé EFCC síra yín jàre bọ̀dá Olúkóyèdè pásọ Olúkóyèdè ń dúró dè yín ẹ pé EFCC síra yín bẹ́ẹ̀ bá sì wà lórí oyè náà immunity ní gbogbo yín mọ́ kílèmù tán ìfi ráyè rọwọ́ tó yín ẹ bá sì ti kú ńbẹ náà kí ló dé tẹ́ pé àwọn ìjọba gan bó bá ti kú lórí oyè wọ́n ì ṣe é yẹ ọwọ́ ẹni tó bá pò lórí oyè wò kán wò bó ṣe sowó òlò kúmọkùmọ. lọ́rọ̀ kan APC Ọ̀ṣun State ní káwọn aráàlú mọ̀ dáhùn o wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ò lẹ́sẹ̀ ńlẹ̀ wọ́n ní nípa ti local government chairman wọ́n ní wọn rọ̀wọ́ mú wọ́n ní díẹ̀ tí ẹrù ṣe ń bọ̀ hàn nù wọ́n sàn wá gbọ́ ọ̀nà láti fi discredit Oyètọ́lá mo ní ẹ̀yin lẹ́mọ̀ ẹ sáàmọ̀ jẹra yín lẹ́sẹ̀ ìṣe yín nù àṣà yín nù adìẹ náà ń jẹ́ fún ara wọn báwo nílò kóso. ó dáa níbẹ̀ yẹn já sáré dé
mosque yìí ní mọ́sálásì níbi tá a ti gbọ́ pé president kan náà lè rí lápò ọ̀tún tán ń pín oúnjẹ pẹ̀lú ìmáàmù àgbà mosque yìí níbi tán ti darapọ̀ mọ́ra wọn pẹ̀lú ìfẹ́ tán kan sì dìde tán sì ń bú wọn nínú àwọn oníjàgídíjàgan mùsùlùmí wípé kí ló dé tó ṣe gba kìrìsìtẹ́nì láàyè pàápàá jùlọ president kan ẹ gbọ́. Allah says He has prescribed fasting for you as it has been prescribed for those before you so that you can be God conscious. Those before that God is talking is the Christian and the Jews. So it means it's like come and see what you have been doing before us and we are doing it. See that we are actually from the same source. We are from the same God. We are from the same creator who has asked you to do it. Is the one that has asked us to do it. Come and see what you are doing. See the way we are also doing it. Let us appreciate ourselves. Let us be able to understand ourselves. Then if you listen to what everybody says, that this is a big lesson to all of us, that it's a place where to learn to live together, where to learn to eat together, where to learn to relate with ourselves in a very brotherly manner. Kan President Daniel Oko commended the leadership of the Al-Habibiyya Mosque. He also emphasized the need for peace and unity for national development. Beings like us who are created in the image of God, and God in His wisdom have put us together in this nation. And these are our neighbors. And the Bible teaches us, lays emphasis on the love for God and love for our neighbor. And so we don't only have to read and say it, we have to demonstrate that love. And I can tell you that one of the major things that we are taking away from this kind of gathering is learning from one another. I always say that one of the ways we must promote peace, mutual understanding and mutual respect is religious literacy. ó náà lẹ ti rí yẹn o, kò sí nǹkan tó burú nínú kí kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn ìṣẹ̀ṣe àtẹ̀ntí ò lẹ́sìn kan ká fìfẹ́ bára wa lò bọ́n bàbá wa ìyá wa wọ́n ṣe mọ́ ṣe rèé. Àwọn oníjàgídíjàgan ìfẹ́ báyé jẹ́ ẹ̀sìn ń wò wọ́n ràn ẹ̀sìn wọ́n ti dáná ẹ̀sìn lẹ̀ wọ́n wá gbé petrol dání tán fẹ́ bù sí. ẹja kò ń bẹ̀rẹ̀ ẹja wá dé inú ìjọ mímọ́ ìjọ tẹ̀ ń wò yìí ẹ mọ̀ ṣàkíyèsí pé àwọn kan múra bí kìrìsìtẹ́nì wọ́n ń pè ní God the creator of the world ṣọ́ọ̀ṣì ni o mosque ni o àti ẹ̀mọ́ ń tà pé wọ́n confuse wa ẹ̀rí pọ́n méjì náà ni wọ́n ń wàásù ẹ bá sì dénú ẹgbẹ́ kwaya wọn náà àwọn kan múra bíi ti lárúbáwá àwọn kan múra bíi ti kìrìsìtẹ́nì ibẹ̀ láti wá gbọ́ wípé wọ́n mọ̀ darapọ̀ mọ́ ní o ìjọ tó jẹ́ wípé àti kìrìsìtẹ́nì àti mùsùlùmù ni wọ́n ń ṣe é pọ̀ bẹ́ẹ̀ náà la sì gbọ́ ní àǹfààní àti lo ohun yìí ni so gbogbo tá a gbọ́ náà là ń ṣàlàyé fún yín wọ́n ní ń tàwọn àwọn ò gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run wọ́n ní kì í sọ Ọlọ́run àwọn wọ́n ní ṣùgbọ́n ara àwọn tí Ọlọ́run rán wá gẹ́gẹ́ bí prophet wọ́n ní prophet ní lọ́dọ̀ tàwọn wọ́n ní àwọn sì gbàpọ̀ Ọlọ́run kan náà ní gbogbo àwọn sì Ọlọ́run kan náà tó rán Muhammadu wá náà ló rán Jésù àwọn nítorí ẹ̀ lọ́n ṣe fìmọ̀ ṣọ̀kan ìfẹ́ làwọn ń lò tán fi ń ṣe wọ́n ní ṣùgbọ́n ìdojúkọ tí àwọn ń rí pàápàá jùlọ lọ́dọ̀ àwọn mùsùlùmí wọ́n ní ó kí n gbà kan bọ̀ kan mo ní tẹ́lẹ̀ nǹkan kílẹ̀ expect hàn kìrìsìtẹ́nì ò ráyè àwọn lè mọ wòyìn pé lè mọ ohun tẹ́ ń ṣe rí ẹgbẹ́ akọrin wọn nù ìkan wọ táì àwọn kan múra bíi ti olúwé máwé àwọn náà wérí bíi tàwọn àràbù mo ní ó mọ̀ ga o ìkan náà wà ní Kwara ń bẹ̀rùn níbi tí wọ́n ti sọ wípé obìnrin ló tiẹ̀ ní ṣọ́ọ̀ṣì ń tiẹ̀ àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí náà náà jọ ń ṣe mo ní ṣé ìfẹ́ náà rí àbí ọ̀nà àti jẹ tó bá jẹ́ tìfẹ́ ni ó dáa bẹ́ẹ̀ ó dáa bẹ́ẹ̀ kí wàá ni wọ́n ń ranjú sí wọn fẹ́ fi wọ́n lẹ̀ Ọlọ́run ṣe pé àwọn nù ṣùgbọ́n wọ́n ní wọ́n fẹ́ máa dá lórúkọ mọ̀ sápàtà mọ́lẹ̀ tí mọ̀ nǹkan kan tí ẹ̀sìn ó fojú yín rí ní Nàìjíríà ṣé báwọn ẹlẹ́sìn tán mú wá fún yín bọ́ ṣe ṣèrè oníkálukú sáà ń brandy wọ́n ń rí brandy wọ́n á tún brandy wọ́n á tún rí brandy ṣùgbọ́n èmi gbádùn wọn o kàwọn ṣàyàn mo ti gbọ́ pé wọ́n ní wọn ìjó àwọn mùsùlùmí ṣùgbọ́n àwọn eléyìí ń jó torí wọ́n pa méjèèjì pọ̀ ni. ó náà lẹ ti rí yẹn o Adeleke ní òun mọjójó lóòótọ́ ṣùgbọ́n òun ò jó gbàgbé ọpọlọ òun mọ tóun ṣe òun sì gbọ́n lẹ́yìn ó ti kó gbogbo wọn pọ̀ báyìí ó ti kó gbogbo àwọn ọba jọ bẹ́ẹ̀ náà lẹ gbọ́ tí Ọọ̀ni of Ifẹ̀ náà sọ̀rọ̀ aláṣẹ ìkejì òòṣà gbogbo àwọn ọba àwọn ọba wa tó ń pè ní tó ń fẹnu ń tàbùkù nù èmi náà rọ àwọn ọba yìí ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀ gbogbo eléyìí gbogbo ọba tí ò bá fẹ́ kógun omi láàrin yín
ẹ̀yin náà ẹ ṣèpàdé bẹ́ẹ̀ ṣe tì wọ́n sí apá kan, ẹ ṣèpàdé rẹ̀ kẹ́yìn náà dúró sàn án, kẹ́ ẹ dúró déédéé. Ẹ má sì fojúlẹ̀ lórí ọ̀rọ̀ sàríà, ẹ má fi sẹ́nu kù, ẹ sọ̀rọ̀ síta. N tó mú Sultan Sokoto sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sàríà, ó yẹ kí ọba Ọọ̀ni of Ifẹ̀ náà sọ, bóyá wọ́n sọ tèmi ò gbọ́, ó yẹ kàn sọ stáǹdì wọn, bóyá ẹ̀yin Sultan náà wà o, bóyá ẹ̀yin àwọn ọmọ Yorùbá náà wà. Iná ẹ máa dúró, ẹ máa fi gbogbo ẹ̀ ṣe diplomatic, ẹ máa fi gbogbo ẹ̀ ṣe politics. N tó mú Sultan Sokoto sọ̀rọ̀ sáwa Yorùbá lórí ọ̀rọ̀ sàríà, ẹ̀yin náà ẹ dá lóhùn, ẹ máa fi gbogbo ẹ̀ sọ́wọ́ wa nìkan. Ẹ̀yin oníṣẹ̀ṣe ọ̀rọ̀ kan yín o, ẹ bá tún wòran kan gba Ọ̀yọ́ mọ́ yín lọ́wọ́. Ìbílẹ̀ wọn jẹ́, torí ẹ̀nà tí wọ́n ní ìṣẹ̀ṣe làgbà, ní tó bá sì ti jọmọ́ ọ̀rọ̀ Yorùbá àti àṣà wa àti ìṣe wa, a ní tẹnu àbùkù lù. Wọ́n ti ẹ̀ ń bi mí, hàn kìrìsìtẹ́nì kan ń bi mí ń bì, wọ́n ní mọ̀ọ́mọ́ gbèsè ìṣẹ̀ṣe lẹ́yìn jù, pé tó bá ti kọ̀ọ̀rọ̀ kìrìsìtẹ́nì mọ̀ọ́mọ́ búrú kìrìsìtẹ́nì. Mọ̀ọ́mọ́ mi kan sọ bẹ́ẹ̀ fún mi, ṣùgbọ́n mo fi sí gbígbọ́ sáláì gbọ́, èmi náà fi gbígbọ́, gbogbo ọ̀rọ̀ kọ́ ni wọ́n mọ̀ fi sísì, nítorí Jésù gan sọ, ó nínú ilé òun ni ìdájọ́ ó ti bẹ̀rẹ̀, pé inú ilé òun ni ìdájọ́ ó ti bẹ̀rẹ̀. Nígbà tí mo bá wá jẹ́ kìrìsìtẹ́nì tí n ò lè ṣe táà lè bára wa wí ńlé náà, ìtumọ̀ tí Yorùbá fi sọ wípé ilé láti kẹsọ̀ọ́ ròde nìyẹn, kí n tó rè bá ẹlẹ́sìn mi wí. Ìbáwí tiwa gan ló yẹ kó pọ̀jù. Mi ò ti rò pé ó yẹ kí kìrìsìtẹ́nì rí pé mò ń ṣàṣejù lórí pé bí kìrìsìtẹ́nì bá ṣàìdá wọ́n sọ̀rọ̀ sí. Ìfẹ́ lẹ̀sìn tẹ wá ń bí o, ìfẹ́, mo sì mọ̀ pé ìfẹ́ náà ni Jésù wá preach. Ìfẹ́ lẹ̀sìn tí wá ń bí, kò yọ ẹlẹ́sìn kankan lẹ̀, kò sì ṣẹlẹ́sìn táà ní fún ní honor, táà ní bu ọlá fún bí, tó bá ti jẹ́ wípé ìfẹ́ lòun náà ń ṣe. Orúkọ ẹ̀sìn lè yàtọ̀ síra wọn. Jésù gan sọ fún ọmọ ẹ̀yìn ẹ̀ lọ́jọ́ sí, àti parí ìròyìn ẹ̀ bá fẹ́ mọ́ la kàn ṣe àǹdámi tó kù nínú omi tútù tá a dà lẹ́ ìwájú là ń dà lẹ̀ kí gbogbo ilẹ̀ lè rìn dáadáa. Jésù kan sọ nígbà táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá fẹjọ́ sùn pé àwọn ọmọ rẹ̀ èèyàn kan tí ń ṣe bíi àti ń forúkọ rẹ̀ tí fi ń ṣiṣẹ́, kò sì sínú ọmọ ẹ̀yìn. Ó ní ẹ fílẹ̀, ó ní a house cannot stand against itself, ó ní a house cannot walk against itself and stand. Ó ní ẹ fi wọ́n lẹ̀, tiwa náà ní ẹ́. So kò sorúkọ tán lè pe ẹ̀sìn, ẹ bá tiẹ̀ mọ iye ẹ̀sìn tó wà ní gbogbo àgbáyé nìsín, ṣùgbọ́n tó bá ti ní ìfẹ́ nínú, kankan náà ni gbogbo wa. Ìfẹ́, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nínú mosque yẹn tí President Khan tó lòfẹ́ rè ìbọn sínú, tí ìmáàmù yẹn náà lo ìfẹ́, tán jọ fi ìfẹ́ bí tọ́lọ́run wà nìyẹn. Ibi ìfẹ́ Ọlọ́run wà ń wọ àpéjọ yẹn, ṣùgbọ́n àwọn ọmọ àṣetọ́ọ̀nì kan, àṣetọ́ọ̀nì, àwọn fẹ́ dàbẹ̀wò, wọ́n sọ pé ìpéjọpọ̀ yẹn àwọn Ọlọ́run kan náà kọ́ láǹsìn kíní kan. Ẹ jẹ́ àmọ́ fi lè ṣe lọ, àpàdé lọ́la, ẹ bá pín kó kálé kó kákọ. Ìmọ̀ràn yín náà ṣe kókó. Àkú wíkẹ́ndì o, ọ̀sẹ̀ tuntun tún bẹ̀rẹ̀ lọ́la, kẹ́rẹ́kẹ́rẹ́ bí ṣe ń lọ náà nu. Ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá òfura, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí wa ò bá lọ. A tún pàdé nínú ọ̀sẹ̀ tuntun tó ń bọ̀ yìí ré láàrin inú ọ̀sẹ̀ yìí o. Àní gbọ́rọ̀ òbí síra wa yóò dáa fún yín, ẹ máa bá pín kó kálé kó kákó. Ìmọ̀ràn yín náà ṣe kókó nínú comment section. 5 lines ó pọ̀ jù 6 lines, ní tó bá ti pọ̀ jù àní lò yóò dáa fún gbogbo wa. God bless you. Àyà pẹ̀lẹ́, àyà rọ̀ kalẹ̀ ń bí àwẹ̀ ń gbò. I see you tomorrow, Jerry.